Ẹ jẹ́ kí a dìde. Shall we rise up? A tún dúpẹ́ nírọ̀lẹ́ yìí Olúwa pé ẹ kà wá yẹ. Once again, we thank you for this evening for counting us worthy. Ọkàn wa dúpẹ́ lọ́wọ́ yín. Our hearts thank you. Torí àlá ń bọ̀ ẹ jẹ́ ká wá. Because you said we are coming and you allowed us. Àwọn aládùúgbò náà fẹ́ gbọ́n tó o ní sọ. Àwọn náà wà láàyè wọn láti farabalẹ̀ gbọ́ wa. Likewise, the people residing in this area, they were in their houses. Gbogbo wa tẹríba níwájú yín. We all bow down before you. Láti gba ohun tí wọ́n Ọlọ́run ní fún wa. To receive what you have for us. Láti inú ìṣúra yín. From your treasury. Ẹ dá orí ọ̀fẹ́ yín lé wa lórí. All the things upon us. Kẹ mú ọ̀pọ̀ ìbùkún jáde. Amen. Plenty of blessings. Ilé ètò máa kó wa déwájú yín. Which will take us to your presence. Tí a lè bá yín rìn títí ọjọ́ alẹ́ wa. We may walk with you till the end. Rán ìrànlọ́wọ́ sí wa. Send us to us. Ògo àtọ́lá yóò jẹ́ tiyín. Glory and honor will be. Rán ọ̀rọ̀ àṣẹ àti àlàáfíà sí wa. Send the word of power. Ilé ètò máa fún wa ní ìgboyà. That will give us the boldness. Tó máa lé ìbẹ̀rù lọ. That will. Tó máa sọ ìrètí wa jí. That will rekindle our hope. Tó máa lé ìbànújẹ́ lọ. That will send away sorrow. Tó máa mú ìtùnú ọkàn wá. And we bring forth. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name we pray. Lánàá mo ní inú ìwé wòlíì Sẹkáríà tí mo fi bá a sọ̀rọ̀ létí tó kọjá mo níbẹ̀ la ṣe wà. We are still in the book of Zechariah which we used last month. Mo wá ní wọ́n kọ ìwé yìí wòlíì kọ ìwé yìí. The prophet wrote the book. Lẹ́yìn ìgbà tí Ísírẹ́lì ti ìgbèkùn dé. After the return of the Israelites from the captivity. Kódà àwọn ọ̀rọ̀ inú ìwé yìí jáde ní pàtó nígbà tí wọ́n ń kọ́ tẹ́ḿpìlì Jerusalem. The word of this book came out when they were building the temple of Jerusalem. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí í sọ ohun tuntun tóun ní fún wọn. God started speaking the new thing that he had for them. Ẹ̀ṣẹ̀ ló lé Ísírẹ́lì lọ sí ìgbèkùn. Sin sent them to captivity. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí í sọ ohun tóun ní lọ́kàn fún wọn. Tóun ò yí padà. God was now revealing what he has in mind that he changed now. Àkòrí tí mo láàmú ní oṣù yìí. The topic for this month. A fi kó Sẹkáríà orí kìíní àti orí kejì papọ̀. Ẹni bá fẹ́ gbádùn ẹ̀kọ́ yẹn tó bá ka orí méjèèjì àwọn ẹsẹ̀ tó wà ń bẹ̀ ò pọ̀. It combined the chapter 1 and chapter 2 of the book of Zechariah. It's not too long. A mú àkòrí yẹn nínú orí kejì mo kàn tún mú ẹsẹ̀ kan lórí kìíní ni mo so mọ́ àkòrí tí a lò lóṣù yìí. The topic was taken from chapter 2, but I just take one verse from chapter 1 as well to join it to that one. Mo ní kí ẹ má jẹ́ ó ṣe yín kàyéfì mo sọ bẹ́ẹ̀ lánàá. Don't be surprised. I said it yesterday. Mo ní Jésù ló kọ́ wa. Jesus taught us. Pé gbogbo ohun tí a ti kọ nínú ìwé mímọ́. That all that has been written in the. Gbogbo wọn ló ń fi sọ̀rọ̀. Ẹnìkan ni gbogbo ìwé mímọ́ ń tọ́ka sí. Ó ń tọ́ka sí Jésù olùgbàlà. Them were pointing to Jesus Christ. Mo ní kókó kan ṣoṣo. Just one point. Gbogbo Bíbélì dúró lé lórí. Bible stand on one point. Ó dúró lórí ìyà Jésù àti ògo tó máa tẹ̀lé. There is the suffering of Christ and the glory that will follow. Ó dúró lórí ìyà tó jẹ́ ènìyàn láti inú Ádámù wá. It's upon the suffering of man right from àti ètò ògo tọ́lọ́run ṣe fún ènìyàn. And the plan of glory that God made for man. Kí ló máa kó ènìyàn wọnú ògo yìí? What will bring man to this glory? Ó glory? dìgbà tí Jésù bá jìyà. Until Jesus suffered. Gbogbo ẹni bá ti wá darapọ̀ mọ́ ìyà Jésù. Anyone that is now identified with the suffering of Jesus. Gẹ́gẹ́ bí èdè Paul, ó ní bí àwa bá jìyà, a ó bá jọba. If we suffer with him, we will reign with him. Tí o bá ti darapọ̀ mọ́ ikú oró rẹ̀. If you identify with the suffering of death, a bá padà wọnú ògo. then we will go. Kò fún tó wà nínú Bíbélì ju pé ikú Jésù ìsìnkú rẹ̀. There is nothing in the Bible more than the death. Ọjọ́ mẹ́ta tí ó lò lọ́rùn àpáàdì. I said it yesterday. The 3 days he used in hell. Agbára tó gbé Jésù Olúwa dìde. The power that raised Jesus. Bó ṣe dìde bí olórí àlùfáà. As he rose up as the high priest. Tó jẹ́ ènìyàn nínú ẹni àkọ́kọ́ nínú ènìyàn tó lọ síwájú Ọlọ́run. The first man among all men to go to the presence of God. Bó ṣe máa dá ènìyàn padà. How he will restore man back to God. Téèyàn kò ní alárìnkiri ìràwọ̀. They won't be a wandering star anymore. Mo ní àkórí wa oṣù yìí.
The topic for this month. Mo ní Ọlọ́run lòun máa gbọ́n ọwọ́ òun tàbí òun máa lu àṣẹ òun lórí gbogbo àwọn ogun tó bá lòdì sí ọ nínú ìbínú lòun á bá wọn jà. The Lord will smash those oppressing you in His anger. Nínú ìbínú lòun á bá wọn jà. In His anger, He will smash them. Àwọn amúnisìn ọ̀hún, The oppressors. wọ́n á dẹrú àwọn ẹrú wọn, ìyẹn ni pé àwọn ẹrú wọn yóò jọba lé wọn Which lórí. means their slave will rule over them. Mo kàn mú àpẹẹrẹ kan lánàá. I took just one example yesterday. Àpẹẹrẹ bí ọba Nebukadnesari ṣe halẹ̀ mọ́ Ísírẹ́lì. How King Nebuchadnezzar threatened the Israelites. Ó halẹ̀ mọ́ Júdà torí ó ti ń kó gbogbo ìlú ní ìgbèkùn. He threatened Judah because he had been taking all other nations in captivity. Mo ní Ọlọ́run rí ẹnìkan ní Ísírẹ́lì nígbà yẹn God had someone in Israel then tó lè wá síwájú Olúwa. that can come to the presence of God. Mo ní tọ́lọ́run ń wá wa fún ni pé ká lè wá síwájú. What God is looking for us to go or to come to His Gbogbo presence. tó bá dé bá wa lórí ilẹ̀ ayé kó rí àyè láti lè dúró níwájú rẹ̀. Anything that is happening to man, what God wants is for you to Mo ní have gbogbo ohun tí access mo máa làágùn lé lórí ní ọjọ́ márùn-ún ẹni bí o ṣe máa rí ìrànlọ́wọ́ gbà tí wàá ráyè níwájú Ọlọ́run. All you want to talk about this for the 5 days is how you will receive help to go to the Bó presence o of ṣe máa God. ní ìgboyà láti dúró níwájú Ọlọ́run tó dá ọ. How you will have boldness to stand before Tó God. àádẹ́rìn níwájú your Ọlọ́run Creator. yẹn títí wàá fi kọjá lọ láyé tó àtọ́ padà sọ́dọ̀ tó jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ló máa wà títí ayérayé. And how you will walk through this world and return to Him safely without leaving the place again. Ohun tí Bíbélì dúró lé lórí nìyẹn. That is all what Bible is upon. Pé kéèyàn ó ráyè níwájú Ọlọ́run. That man Láì has sí ìdálẹ́bi. the presence of God without condemnation, Láì sí ìbẹ̀rù without fear, kó dẹ̀ wà níbẹ̀. for him to remain Láì wọgbó mọ́ without going astray, torí bàbá dáadáa ni. because he's a good father. So Ẹsikáyà ó ráyè níwájú Ọlọ́run. Ezekiah have chance or have Mo lógun yẹn dìde, mo ní ìwé tí wọ́n kọ sí, ó lọ ka lẹ́tà yẹn níwájú Ọlọ́run. the letter that was written to him, he went to the presence of God to Mo ní read. tí ẹ bá fẹ́ kà lọ wo èkejì àwọn ọba orí ìkọkàndínlógún. Go to the 2 Kings chapter 21. Mo ní nígbà tí Ọlọ́run máa sọ̀rọ̀, When God spoke, ó ní ọba yìí ọ̀nà tó bá wá ló máa bá lọ kò ní wọ ìlú yìí. he said, this king, the same way he come to this town, shall he go back. Ó ní kò He ní never wọ entered ìlú to the yìí, city, kò dẹ̀ wọbẹ̀. and he never entered to the Ó city. padà lọ sílé rẹ̀. He returned back home. Ìgbà tó ń bọ̀ sórí ìṣàrẹ̀ ibẹ̀ ni wọ́n pa sí. While he was making sacrifice to his idol, there Àwọn ọmọ ẹ̀ náà ló wá jọba. even his children So ó dẹrú. after him, he become a slave. Ó kàn halẹ̀ lásán ni. He threatened just in days. So gbogbo ogun tó dìde tán náà máa jókòó lé ọ lórí tó halẹ̀ mọ́ ọ. Ọ̀nà tó ń bá wá náà máa bá padà. All enemy that is threatening you, the same way they come into your life, they be moved out. as Láti ní well. kó lè wá sọ́dọ̀ Jésù kó lè ráyè níwájú Olúwa. That is why you should have access to God and to have place before Him. Ẹ jẹ́ ká ka àkórí yẹn ká tó máa bẹ́kọ̀ lọ. Let's read that topic. Sẹkẹráyà orí ìkejì The book of ẹsẹ̀ ìkẹsàn-án. verse 9. Sẹkẹráyà wòlíì ẹ ti fẹ́ parí májẹ̀mú láéláé. Ìwé tó kángun sí Málákì ni tẹ́ bá ti wá kó bẹ́ẹ̀ máa kan Mátíù. The second to the last. Nítorí kíyèsí, Kíyèsí èmi ó gbọ́n ọwọ́ mi sí orí wọn. ẹni tọ́lọ́run bá ti fàtẹ́wọ́ ẹ̀lú lórí ẹ̀mọ̀ pẹ́ni yẹn rọrùn Wọ́n sì já ìkógun bí àṣà pásítọ̀ mi fẹ́. Like one of Ẹni Ọlọ́run bá ọwọ́ Ọlọ́run báyìí kó fi bá ọ lórí. for God just to use His palm. Ẹni yẹn ò ní dìde mọ́ láéláé á wọlé ní Never òkè. rise up again. Olúwa á gbọ́n wọlé wọn lórí. He will shake His hand up. Nínú ìbínú lòun dẹ̀ máa ṣe. Even in His anger. Ìyẹn ni pé gbogbo ogun tó dìde sí ọmọ ènìyàn nínú Ádámù It means all the àti trouble ọ̀tá tó ní kí ènìyàn dá láàrin kiri ìràwọ̀. an enemy that one man So to come away gbogbo ohun tó bá ọjà báyìí inú Ádámù ló ti dìde. all that is fighting you arises. Kì í ṣogun rẹ ogun Ọlọ́run ni. It's not your battle. It's for God. It's for Torí God. ẹ̀ṣẹ̀ ló kó Ísírẹ́lì lọ sí ìgbèkùn. Because he took Israel. Mo pe bàbá, mo pe lórúkọ kan lánàá, mo pe lórúkọ Yorùbá, bá mi náà mọ̀ mi, kò ṣe kẹ́ni. That is, no one can chastise So your inú Ọlọ́run òdùn pé ó ń jìyà
God is inú not ọlọ́run òdùn pọ̀ ọ̀tá ń dá olóró God is not happy that gbogbo ọ̀tá tó bá dá olóró wọ́n á jẹ̀bi lórí ọ̀rọ̀ rẹ̀ all enemies that are Amen. tormenting you, they will regret. ọlọ́run ló máa dí pẹ̀lú wọn God will deal with them. ṣùgbọ́n nínú wàhálà yẹn ọlọ́run ń wá kinní kan ó fẹ́ rí ọ ó fẹ́ gbóhùn rẹ But in that problem, God wants to see you. ó fẹ́ rí ọgọ́ òtò sẹ́yìn Jésù He wants olùgbàlà you to line up. tó bá ti rí ọ lẹ́yìn Jésù ò ní ṣòro láyé mọ́ Yes, you are following títí ayérayé ọkàn rẹ máa balẹ̀. You will be comforted for life. mo ní kẹ́ẹ̀ka orí kìíní ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún ẹ̀fìlẹ̀ lórí Chapter 1, má jẹ́ nǹkan dúdú verse Èyí 15. sì bínú púpọ̀ púpọ̀ sí àwọn orílẹ̀-èdè tí Sórí bẹ́ẹ̀ yẹn. jẹ́. pé màá bínú gbogbo àwọn orílẹ̀-èdè pátápátá gbogbo ogun tó dìde wọ́n wá wà lálàáfíà báyìí wọ́n ti kógun tì mí mo máa rí i pé mo dín pẹ̀lú wọn pẹ̀lú I be ìbínú. furious with them. Nítorí pé èmi ti bínú díẹ̀, wọ́n sì ti kún búburú náà lọ́wọ́. nígbà tọ́lọ́run ń bá Ísírẹ́lì jà When God was gbogbo wọn fighting dìde láti Israel, dojúkọ Ísírẹ́lì they all rose up to fight. ṣéṣe lòún bínú nígbà náà ṣùgbọ́n báyìí o òun á dín pẹ̀lú wọn. He will deal with them. inú ìbínú lọ́lọ́run fi lé Ádámù tó lé bàbá wa àti gbogbo ọmọ tóbi tó lé wa sínú aṣálẹ̀. God sent out our forefathers. ó lóun bínú nígbà náà ni o ṣùgbọ́n báyìí ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí Furious. gbogbo ohun tó dìde sí wa pátá òun ó tàn wọ́n lé wọn lórí He was pátápátá. angry then, but Yes. now he's no more angry. But everything that is dealing with us, God will lánàá deal with bí them. pẹ̀lú ogun atúnika We talk about the enemy that scattered Israel. wọn á ní nǹkan mẹ́ta ló ń tú ayé ènìyàn kan. I said three things do scatter my ẹyọkan yìí ni life. mò ń lò lọ́nà ẹyọkan yẹn ni mo ti kó mẹ́tẹ̀ẹ̀ta jáde. I used just one out mo of ní that mi ò one. ní kọ́ mo ní mi ò ní kún lọ́dà mo ní agbára ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ló máa ń tú ayé Power of ènìyàn kan. sin, sin that normally scatter ẹyọkan yẹn ni mo man's dẹ̀ life. mú mo fún yín ní àpẹẹrẹ bí ẹ̀ṣẹ̀ tó wà nínú àwọn ọmọ Jákọ́bù bó ti sọ wọ́n dasán Léfì àti Símónì wọ́n tún wọn ká wọ́n fi tó wọn ṣàpélera Ọlọ́run ní fi tẹ̀ ṣàpélera ẹ̀ṣẹ̀ ni. God not scatter your life. kódà mo kìlọ̀ gidigidi fún gbogbo àwọn tó jẹ́ pé tán bá ti parí ìjà tí ò tán nínú wọn mo kìlọ̀ gidigidi I fún gbogbo want àwọn. those who settle. Ẹ má lé ní kí n kìlọ̀ orí mo yà bàrà ni. It's Holy Spirit that said I should tó o bá gbọ́ if you ó follow dàbẹ́ ni pé bí ẹ̀kọ́ yẹn ṣe ń jáde sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn lágbára how that lọ́pọ̀lọpọ̀. topic is coming to my heart this recently. mo ní bàbá Jákọ́bù làjà that Jacob pẹ̀lú àwọn aráàlú Kénáánì wọ́n ní ẹ kọ́là tí ẹ bá ti kọ́là ẹ máa fẹ́ra a when máa you fẹ́ra wa. sacrifice yourself then we'll be married among ourselves. àwọn ọmọdé ìwọ̀n rọra lúgọ But these two young men, wọ́n torí kodò they lay down bows. wọ́n ti pílánù nǹkan tó máa They ṣe. plan what they do. gbàtà kọ́là fáwọn aráàlú yẹn tán When they circumcise them, tí kìnìún yẹn ń ro wọn lára tára ń ro wọn tó wọn lágbára tí wọ́n ti ṣe when they were nǹkan sure, they bẹ́ẹ̀ ni were wọ́n jọba sure. táwọn méjèèjì wọbẹ̀ tó ń pa wọ́n And they draw wọ́n bá sword, búrò wọn kó they ń bẹ̀. kill them all. mo ní wọ́n da iye ọmọ yẹn rú lé They scatter the life of that lady. ẹ lè orúkọ ẹ̀ ní bíbélì mọ́ You cannot see her name in the wọ́n Bible. da iye ẹ̀rú pátápátá They destroy her life. àwọn náà da iye ara wọn rú. And they themselves. mo ní bí ọba ṣe pé jù Léfì tó tún dìde tó tètè ń sábọ̀ níwájú Olúwa nígbà tó yá. If not that Levi that rose mo lóun ló fẹ́ ráàyè mo ní kí ẹ̀ bá bàjẹ́ If not for that, ṣe ni wọ́n tú wọn ká ṣe lẹ̀ṣẹ̀ máa ń tú ayé ènìyàn ká ṣe ló máa ń sọ lé dahoro. You will render one useless. ó máa ń jẹ́ kéèyàn gbin èso sílẹ̀ fún àwọn ọmọ tó ń bọ̀. You will allow Bàbá me to plant ẹ̀tanú seed ìjà for ọkàn. the Gbogbo ẹ̀ṣẹ̀ pátá ló ń tú ní ká. especially envy, all sin normally scatter man's life. ìgbà tí mo rí pé àkókò ń lọ mo ní sẹ́ẹ̀ rí pé ẹ̀ṣẹ̀ yìí ó gbèpè lọ́wọ́. I said this the sin normally Torí go ìkànnì. along with curses. Jacob ń kú lọ. ó ní ọlá mi kó má ṣe bá yín lọ. Jacob ojú mi ò ní bá yín rìnrìn àjò. ọlá mi kó má ṣe wọnú àgọ́ yín. honor will sọ never pé yẹn lágbára enter your lọ́pọ̀lọpọ̀. belly. You know that is so terrible. nǹkan tó ṣẹlẹ̀ tọ́lọ́run sọ nínú Genesis nìyẹn. What that was what happened and God pé said it. ilẹ̀ ò ní ṣe dáadáa fún wa mọ́. The land will not bring forth. tóun jù wá sínú aṣálẹ̀. That gbẹ̀nà will wá feed us kó áńgẹ́lì a desert. kérúbù gbẹ̀nà fi wọ́n sẹ́nu ọ̀nà. And the cherubim kò sẹ́ni tó máa ráyè lọ́dọ̀ mi mọ́ lára in mi. the city that no one will come to my presence. ipò ní kálukú máa ṣiṣẹ́ lórí ilẹ̀. Let everyone be. ẹ máa yígbó kiri kẹ́ máa jìyà sí lórí ilẹ̀. ẹ̀gún nìyẹn ṣe ló ba yé ènìyàn jẹ́. It will ruin one. mo ní bàbá wọn ni ẹnikẹ́ni tí ò bá ti gba Jésù olùgbàlà. Anyone that failed to accept Jesus. ẹni bá ti jẹ́ tọlọ́run ló bọ́ lọ́wọ́ èṣù. Anyone that gbogbo ayé supports pátá sin. èṣù ló kó wọn lọ́wọ́ báyìí. All mo ní tájọba ń jẹ́ ọwọ́ àjẹ́ lè jẹ́ ọ torí ọwọ́ àjẹ́ ló wà. they are in the hand of kó dẹ̀ Satan. jẹ̀bi. He wishes is consuming them. Kò They jẹ̀bi. consume you because you are in his ó hand. dàbí ìwé Jeremáyà orí 50.
ẹsẹ̀ ìkarùn àti ẹ̀kẹfà ó ní àwọn èèyàn mi ti jẹ́ agbo àgùntàn tó sọnù He said, my people. ó lọ ọ̀tá tó ń jẹ wọ́n níyà ó lóun ò jẹ̀bi ẹsẹ̀ ẹ̀ka ó lóun ò jẹ̀bi ó nítorí pé wọ́n ti fọlọ́run wọn sílẹ̀ ló ń ṣe ń jẹ wọ́n ẹsẹ̀ ìkarùn àti ẹ̀kẹfà. àwọn èèyàn mi ti jẹ́ agbo àgùntàn tí ó sọnù. agbo àgùntàn tí ó sọnù. àwọn olùṣọ́ wọn ti jẹ́ kí wọ́n ṣìnà. àwọn olùṣọ́ jẹ́ kí ṣìnà yẹn kọ́ mo fẹ́ lò. wọ́n ti jẹ́ kí wọ́n rìn kiri lórí òkè. àwọn oníkálukú mú lórí òkè kiri gbogbo orí òkè tá ń yí kiri yàgbé mo sọ díẹ̀ ní orí òkè tá ń yí kiri lánàá bá a ṣe ń gbòòrò ká bá a ṣe ń gbomi ká bá a ṣe ń gbogbo rẹ̀ ká bá a ṣe ń jámọ́ ni bá a ṣe ń kérú lérí gbogbo ẹ̀ mo tò lánàá bá a ṣe ń kérú lérí. mo ní ẹ̀ ti bẹ̀rẹ̀ lẹ́ǹtì báyìí irú lẹ fi bẹ̀rẹ̀ lọ́jọ́ àná. mo lọ́jọ́ àná bí ọlọ́run nínú méjì ṣẹlẹ̀ nínú ayé lánàá tó ń bí ọlọ́run nínú tí ò bá ṣe fi Jésù ọlọ́run lè kaná lé ayé lórí lánàá. fún nǹkan méjì mo ní wọ́n dá ọjọ́ àná kalẹ̀ bọ́ ọjọ́ àgbèrè. Yesterday was the day of fornication in the whole world. mo ní gbogbo ìjọ níbi tó yẹ ká ti rí Jésù àwọn ìjọ ńláńlá àwọn ọbaṣẹ́ ńláńlá àwọn bíṣọ̀bù kẹ̀ǹdẹ̀kẹ̀ǹdẹ̀ wọ́n ké ìjọnu ṣọ́ọ̀ṣì gbogbo wọ́n kó mọ̀rì ọ̀pẹ tí wọ́n fi ṣe ọdún ọ̀pẹ ní ìṣẹ́ ẹ̀rọ ọdún ọ̀pẹ ní Bíbélì wọ́n kó mọ̀rì òyìn ẹjọ́ wọ́n dáná fún òde irú wọ́n ṣèsìn lánàá mo ti túmọ̀ wẹ́ẹ̀dẹ̀ irú rẹ ni o àlùfáà a máa gbàdúrà wọ́n máa kéru ẹ̀ máa fi irú la orí yín ẹ̀ máa ṣèpèlè ra yín ó máa dé erùpẹ̀ ní ọ́ erùpẹ̀ ló máa dà. ọ̀fọ̀ rẹ máa ṣèpèlè ra yín lórí. Ọlọ́run tó ṣèpè yẹn ó ṣẹ̀rọ èpè kí mo ló ṣe. A solution for it. Ó wá ń túbọ̀ ń ṣe é léra rẹ lórí. Now you continue causing yourself. Ó wá túbọ̀ ń ṣe é léra rẹ lórí. Mẹ́bàá ní iṣẹ́ ìpètè Ọlọ́run ti ṣe ó ti ṣe ẹ̀rọ ẹ̀ ó ti ṣe tutù. God has made solution for so orí òkè tẹ́ ẹ̀ yí kiri kí lọ́tà wá wí. all those mountains that were going. wọ́n ti lọ láti orí òkè ńlá dé òkè kékeré. lórí òkè kékeré lórí òkè kékeré ẹ̀ẹ́rì ibòmíì ilé ó lè má jùlọ gbótó wọ́n á pè lókè ìṣẹ́gun òkè tèmi ti tán òkè ìṣòro mi ti parí òkè àṣeyọrí anywhere ní orí òkè àṣeyọrí kò sókè tí ò sí báyìí òkè olómi tútù kò síbi tí ò sí. They are everywhere. òkè Bẹ́sádà gan wà. They are mountain of òkè Bẹ́sádà níbi tí wọ́n ti bomi Bẹ́sádà wà lẹ́mọ̀ bí ọdún mi Bẹ́sádà bù. mi mọ bí tán rí bù má jẹ́ ń yà má bẹ́ kọ lọ kí ni ọ̀tá wíjàre. gbogbo àwọn tó rí wọn ti pa wọ́n jẹ. o tó ibi tí mo bá ẹ̀kọ́ lọ nìyẹn mo ní tí àjẹ́ bá wá ń jẹ ọ́ tómìnì bá ń jẹ ọ́ tán bá ń pa ọ́ jẹ tán ń daṣẹ́ rẹ̀ yìí tán ń dalé rẹ̀ rú. Bíbélì sọ bẹ́ẹ̀ gbọ́ àwọn nígbà bá ti rí òkè kiri anybody ló lè jẹ ọ́ anybody ló lè jẹ ọ́ torí òsì lọ́dọ̀ Ọlọ́run òsì lọ́dọ̀ Ọlọ́run rárá. ó kàn ń pè bẹ̀ nílé àdúrà ní Ọlọ́run ò rí yín torí òun tẹ́ ń ṣe Ọlọ́run kò jẹ́ ìtẹ́wọ́gbà gbogbo tẹ́ ń ṣe níbẹ̀ kò jẹ́ ìtẹ́wọ́gbà rárá lọ́pọ̀ ìgbà ṣe ni wọ́n ń dẹ́rù bà yín wọ́n á máa sọ fún yín pé bàbá àtìyá yín ló ń ṣe yín wọ́n á lẹ́yìn ọkọ̀ ẹ̀ ló ń ṣe ọ́ wọ́n ń dá ọ̀tá lẹ̀ wọ́n ń dá ọ̀tá nú wọ́n múnú yín kòrò wọ́n ń dìkún ẹrù yín. enmity between you and your family they added into your body. wọ́n ń dìkún ẹrù yín. they add into your body. ẹ tẹ̀bẹ̀dé pẹ̀lú ìbẹ̀rù ẹ dé pẹ̀lú ìbànújẹ́. you come back with sorrow. ẹ̀yin náà ẹ rántí fún àpẹẹrẹ. remember for example. nígbà bá sọ pé ìyá kan ládùúgbò yín ò lójókòó lérí kádàrá rẹ̀. when they say a particular woman in the street. bó ṣe ń torí òkè ọ̀hún bọ̀ ìyá òun gan lọ pàdé lójú ọ̀nà tó kí ọ. as you are returning from the mountain the woman is the first person that you meet. ìbànújẹ́ àgbànú ọkàn yẹn. you will be sorrowful. wà ó ti rí ọtẹ kádùá rẹ jẹ. you will be saying. gbogbo àdúrà tó gbà lórí òkè yẹn ẹyọ kan gbà ń bẹ̀ mọ́. which means all the prayer you went for none of them is answered. tọ́ba tún ní èyí rẹ ni. if they say it's your mother. bí o ṣe ń délé láàárọ̀ ọjọ́ kejì ló dé bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹ̀fọ́. return home the second day. bẹ́ẹ̀ lọ́ra arúgbó gbogbo ẹ̀ tó ní ìbò kàn ní kí ni ẹ̀fọ́ ni kò orí rẹ̀ á gbé náà. tó o bá lè lọ tó o bá rí sí tó o bá lè lọ igbó ló máa da ẹ̀fọ́ yẹn sí àtìrú. you may even throw away all what the mother brought for you. Throw them away. o ní jẹ́. you won't eat it. o tí ẹ ní kí pé dàbọ̀dé pé òfin lówó taagi. you will not even greet her. olórí burúkú àjẹrẹ ó ti tún rí mi olórí burúkú àjẹrẹ. olóore rẹ lọ́sọ̀ ọgbà
wà á máa lé dànù lólóore rẹ. People that ought to have do good for you, most of the time you send them away. so nígbà wọn bá ti ń ṣe yẹn gbogbo ẹni tó fẹ́ jẹ ọ́ òun ló ń lé ọ kúrò lọ́dọ̀ olóore rẹ. The person that want to ẹni fẹ́ jẹ ọ́ you away from the n tó máa fi jẹ ọ́ ló ń dá sínú ọkàn ẹ tọ́lọ̀ fi máa bínú sí ọ. what used to consume you is what you are doing. ṣé o tí mò ń sọ yé yín. You understand? n tọ́lọ̀ fi máa bínú ni pé ẹ mọ̀ pé ọwọ́ Ọlọ́run ò ká ọwọ́ èṣù ò ká Ísírẹ́lì tí wọ́n fi rí ẹ̀ṣẹ̀ nínú wọn. Satan cannot handle Israel until they found sin. gbogbo orí òkè tí wọ́n ti rúbọ sí Ísírẹ́lì wọn ò lè ṣàṣeyọrí. All the mountain where they make títí Ísírẹ́lì fi bẹ̀rẹ̀ sí pé fi tẹ̀sí fóun pé ọ̀tá fẹ́ jẹ ọ́ á dẹ̀ méjì ọ̀ pé ó ṣe Ọlọ́run. When enemy want to consume tó bá ti rí the enemy will make ìjà ọkà àbí ẹ̀dààmú àbí èpè kúkú tó ń tẹnu ẹ̀ jáde. when you see the causes, the bad causes, you are now ripe your mouth. for food. àjẹ́ pé o ti pọ́n fún jíjẹ. ìkórè ẹ̀ tó ká kí ni mo pè tó olùkórè tó máa ń ká èso fún èsì jẹ. The reaper that normally Àwa wọlé wá. harvest fruit for Satan. mo kà ní oṣù tó kọjá sí i. I read it last week or last month. wọn ò déédéé báyé Áhábù jẹ́. They don't just destroy ẹyọ kínní kan ni ẹni máa ọ̀tá tó máa bá tiẹ̀ jẹ́ ẹyọ nǹkan kan ló lọ present Ọlọ́run. enemy that want Ó to ní ruin his ẹlẹ́tàn life, ni, present ó láìkì himself irọ́. wanting. He says he's a deceiver. He loves. ẹ gbà mí láàyè Allow me. máa lọ purọ́ fún. I will lie unto him. nínú ẹ̀ máa dùn kó bá He gbé will be lọ́wọ́. happy anytime you see lies. ìfòyẹn lórí. He saw ẹ that. gbà mí láàyè tí ẹ bá bàjẹ́ máa rí pé tí ẹ bàjẹ́ òró ọmọ máa purọ́ I fún. will just lie unto him. ó dẹ̀ wọnú 400 men. And he entered into the midst of Èló ni mo pè? 400 men. ó rí 400 ènìyàn lò èso ò ní yá mi lò. Satan will not use. àwẹ̀ tó o bá ti gba bíbélì láàyè If you èso don't lè jẹ́ allow ẹnìkan Bible, àtẹnìkan. Satan can use anyone mo fẹ́ at kẹ́ any mọ̀ time. lára wọn wòlíì kan wà bẹ́ẹ̀ tó jẹ́ wòlíì Ọlọ́run gidi. There was a lára prophet of 400 God among those ìdí tá a fẹ́ mọ̀ ni pé nígbà tí wòlíì Ọlọ́run dé tó sọ̀sọ̀ tẹ́lẹ̀ when the ìwo báyìí ló ń gbé prophet lọ́wọ́ of God ó ní Olúwa sọ pé prophesied. ìwo máa fi kan Ramogidi Adimọ́lẹ̀. he brought out a horn, he said ìgbà tí God wòlíì said Ọlọ́run wá dé tó sọ òótọ́ orí ẹ̀ gbé God ó wá lọ bá wòlíì Ọlọ́run ó gbà lẹ́nu. when bó the ní man mo of yà God sí now ẹ̀mí Ọlọ́run fi mí yà ó wá ń bá ọ. he slapped the man of God and said where am I when the Holy mo bá wà Spirit bẹ́ẹ̀ came lọ́jọ́ máa sọ to pé you? ó yà sí di jíjẹ àtẹnujẹ ló pa ọ́ ní If tiẹ̀. I were to be there, I would have told him that you ó wá brought oúnjẹ lọ where kí you mo ló wá lọ. are looking for food. That you are looking for àtẹnujẹ food. ló pa ọ́ nígbà ọwájé jẹ lọ ẹ̀mí Ọlọ́run kúrò. You are looking for food and Holy Spirit abandon you. ọ̀tá yẹn wá lóhùn ibi tí mo lọ nìyẹn kí n tó máa bẹ́ẹ̀ kọ́ lọ mú lọ sí kókó alẹ́ yìí ọ̀tá yẹn wá lóhùn ṣé kẹ́ni. And the àwọn enemy ọ̀tá wọn sì wí said, pé they are not gbọ̀bí guilty. wo sí bíbélì ẹ̀. Open your Bible. ó máa ń gbọ́ pé àjẹ́ máa lóhùn ò jẹ̀bi ẹ̀. Jeremiah 50 verse 5. ó dẹ̀ sọ̀bí sí bíbélì ẹ̀. ọ̀tá tó rí wọn tó pa wọ́n jẹ The enemy that kí ló lóhùn ò ṣe. consumed them. wo bíbélì ẹ̀ kó wo dáadáa bóyá ṣe ni mo jí bóyá bíbélì ìdílé Peter owó ẹ̀yẹ rẹ nù bóyá ẹ̀sìn nínú tiẹ̀ ọ̀ya ọ̀rọ̀ àká kóníkálukú yé wàhálẹ̀ ọ̀rọ̀ àká yé wọn ọ̀ya mò ń gbọ́ o. gbogbo àwọn tí ó rí wọn ti pa wọ́n jẹ. gbogbo àwọn tó rí wọn àtẹ̀mẹ̀rẹ̀ àtàjẹ́ àtolóògùn àti anybody tó rí wọn kí náà ló ṣe ó ti pa wọ́n jẹ. máa wí. àwọn ọ̀tá wọn sì wí pé. àwọn ọ̀tá wọn wí pé àwa kò The enemy jẹ̀bi. said, jẹ́ kí mi gbọ́ lẹ́nu rẹ̀ kí lọ́ọ̀tá lóhùn ò ṣe o àwọn kò they are not jẹ̀bi. guilty. kí ló lóhùn ò ṣe o àwa kò ẹ ṣe bí hùn ẹsẹ̀ mi jẹ́jẹ́ ẹsẹ̀ bí mi It's not my fault. lájẹ̀ bá jọmọ máa nùnú lẹ̀ ẹsẹ̀ mi jẹ́jẹ́ ẹsẹ̀ bí mi ẹsẹ̀ bí mi èmi gbé ẹ̀yẹ máa ẹsẹ̀ mi jẹ́jẹ́ máa ṣe mí ní kí wàhálà ọ̀ya nítorí pé wọ́n ti ṣẹ̀ sí Olúwa ibùgbé òdodo ó gbọ̀ ń wí àti ìrètí àwọn baba wọn. kí ló ní wọ́n ṣe wọ́n ṣẹ̀ sí Olúwa. tó o bá ti ṣẹ̀ sí Ọlọ́run If you ọ̀tá ò don't ní rí sin ọ̀jẹ̀ against God, the enemy cannot have access to gbogbo life. èèyàn ló dẹ̀ ti ṣẹ̀ wọ́n And kú all man have sinned, Wọ Ọlọ́run. ìgbé tí mo ké lánàá come short of the glory of God. ẹ̀dá ẹ̀ṣẹ̀ ń gbénu gbogbo The ènìyàn nature of sin dwell in all man. tó nígbà tí ẹ̀ṣẹ̀ ó ti ṣẹ̀ sí Ọlọ́run You've sinned against Ádámù God. ṣẹ̀
Adam sinned. torí Ádámù ṣẹ̀, ẹ̀ṣẹ̀ Ádámù ṣàn lọ sí gbogbo ẹni tí a bí. Because Adam sinned, the sin of ẹyọ Adam ẹnìkan flowed tí to ò all ṣẹ̀ sí man. Ọlọ́run The only person tí ò lẹ́ṣẹ̀ rí sin against ní God that Jésù. sin is Jesus. obìnrin ló bí, Born of ẹ̀jẹ̀ woman. ọkùnrin ò sàn nínú rẹ̀, But no alóyún blood ẹ̀ of man. nípasẹ̀ ẹ̀mí mímọ́ kò ní ẹ̀ṣẹ̀. àwa gbé kalẹ̀, He a had fi no sí sin. ẹ̀ṣẹ̀ fún wa And he was laid down as a kí a lè ráyè níwájú Ọlọ́run, that we may have kí a lè access unto dúró God, láì lẹ́ṣẹ̀, that we may kí a stand lè dúró fearless, láì jẹ̀bi. that we may stand. Kọ́ríńtì kejì Without guilty. orí karùn-ún ẹsẹ̀ 2 21 ni mo Corinthians kà sí chapter ọ̀nà. 5 verse a fi 21. sí ẹ̀ṣẹ̀ fún wa Jesus was kí a lè sin. dúró láì We lẹ́ṣẹ̀. stand sinless. tẹ́ bá ti gbọ́ pé olódodo aláìlẹ́ṣẹ̀ nìyẹn, Anytime you ẹni have tó ráyè righteous tí ò stand, jẹ̀bi that is a sinless tó lè man. dúró níwájú Ọlọ́run láì sí ìdálẹ́bi. Someone that have a right standing before God without sin, without guilt. ẹni tí àkáǹtì ẹ balance tí ò ṣe onígbèsè Person that is not indebted tí ò to jẹ gbèsè anyone. kankan. Indebted no one. Jésù nìkan ni ò lẹ́ṣẹ̀. Jesus alone. kò No gbogbo sin. ẹni tá a bí nínú obìnrin pátá All that was born of woman kó máa was gbọ́ born mi of lónìí. woman. túbọ̀ mẹ́ẹ̀ẹ́dógún fènìyàn túbọ̀ tó bá fẹ́. Use anything for ọ̀tá á lù sacrifice. ọ́ pa, God enemy will ọ̀tá á dẹ̀ jẹun kill fẹ́ jẹ. you and he will eat Ilé what èrè. he eat. Ask him. Ọlọ́run á dá àwọn tí ò jẹ́ kí n gbé ayé. God will justify them. ọ̀tá ní ṣe mí Or jẹ́jẹ́ God- mi ò jẹ̀bi ìwọ ló fi God will Ọlọ́run rẹ judge sí. them. Enemy will now say, ẹlòmínì you are àárẹ̀jọ́ not Ọlọ́run guilty. ta ló fẹ́ bá You are àwùjọ the one that Ọlọ́run forsake your God. kọ́ bá dẹnu bodè ìwọ náà máa mú When you get to the bí gate, ẹlẹ́ṣẹ̀ they will hold you bí as a àdé ìrà padà tó bá lè get to be redeemed. èṣù aníjọ́ wo ló He rí. said, it's a Satan. Satan will ask you, when did you see me? tó bá bí èṣù á lóun ò jẹ̀bi iṣẹ́ ìrìnsẹ̀ tó ń ṣe. Satan, he said he's doing iṣẹ́ his own ìrìnsẹ̀ èṣù ló ń ministry. ṣe. Satan is doing his own oúnjẹ ministry. ni mò ń jẹ. I'm only àwọn tí ò bá ti feeding dúró on them. níwájú ẹni mò ń dì Anyone pẹ̀lú. that failed to stand before you, àwọn yẹn I nìkan ni mò ń feed dì on them. pẹ̀lú màá dì pẹ̀lú wọn. I'll deal with tó them. wà ló fún mi láti fi máa dì You pẹ̀lú wọn. give mo me dẹ̀ the dì authority pẹ̀lú to deal with them, and I do that. wọn. wọn ò bá rìn mo dẹ̀ dì They are not working with you, and I deal with them. òun mo ṣe wá sádùúgbò yìí kéṣù máa dì pẹ̀lú ẹ That mọ́ is o. why I'm in this area. Let mo máa Satan bẹ́ẹ̀ deal kọ́ with débẹ̀ lálẹ́ you. yìí I will get mo there. tún máa bẹ́ẹ̀ kọ́ débẹ̀ lọ́la And màá I tún get fọ́ it lọ́tún tomorrow la as well. èṣù ayọwọ́ lórí ọ̀rọ̀ ayé rẹ pátá. Enemy will remove his hand upon your life. á dì pẹ̀lú kábíyèsí He will deal with tẹ́sẹ̀ bá ti sin wà ń bẹ̀. if there is sin. á dì pẹ̀lú olóògùn He àtolóògùn. will deal with shaman. á dì pẹ̀lú wòlíì. He will deal with á prophet. dì pẹ̀lú pásọ̀. He will deal with pastor. tí a bá ti gbàlà tí ò bá ti rí gbàlà tó lẹ́dàá ẹ̀ṣẹ̀ sínú. He is not sin. The nature of sin is dwelling tó o there. tó bá wòlíì nílé olóògùn tẹ́jọ́jọ́ mi ṣoògùn. If you meet a Má prophet worry. in the house of tó o Abali, bá bá you are doing bíṣọ̀bù shaman tẹ́jọ́jọ́ lọ together. túbọ̀ má If you wọrí. meet a ilé bishop kan ló in the jẹ́ kó house lọ of túbọ̀ Abali, don't kò worry. tí ì di ẹni ìrà padà. One thing ẹ̀ṣẹ̀ is, wà ń bẹ̀ they are àjẹ́ just ń jẹ́ redeemed. They are tí mo ló ń redeeming jẹ́ them. àjẹ́ tí ń jẹ́ gbogbo ẹni bá ti lájẹ́ ń jẹun. Consuming them. ìbéèrè Everyone that kẹsòkò ni is mọ́ bàbá já o sinning, bẹ Ọlọ́run lé lórí Ask him. kó lè di ẹni ìrà. God tell God for Kó the lè di kí ni mo redemption of pé their o. soul. àjẹ́ lè jẹ mí báyìí. Wishes cannot consume me. ọpẹ́ tí mo ti máa ń sọ. I've been saying it for a very ọpẹ́ tí long mo ti máa time. ń sọ. wọ́n lè jẹ tọ́ bá níwọ̀n ẹ̀jẹ̀ kan bímọ kó wá nígbà mo tì tí mo ṣẹ̀ máa rí màá ká jẹun wá sùn When I marry newly, let them sleep under my jọmọdé bed. màá ní kó sùn sábẹ́ bẹ́ẹ̀dì Let them sleep under màá my ní ojú ẹ̀ bed. mo ṣe máa bá ìyàwó mi ṣeré. I will Abẹ́ have affair lóyún. with my wife and she will be pregnant. kódà mo ní tó bá fẹ́ ìdọ̀tí tó tẹnu ara mi jáde kó máa kó lọ. If you like, you can take tá a it fẹ́ and nù go away dọ̀tí with kó má them. sọ yẹn lọ. Let him take all the rags. kò sí tó fẹ́ fi ṣe. He cannot use them for ọmọ mi anything. kan nígbà kan ni wọ́n ká pátá ọmọ rẹ̀ tó fi ṣe nǹkan oṣù wọ́n ká lọ. Sometimes ago, one of ọmọ my ẹ̀gbọ́n child, ìyá ẹ̀yẹ lájókòó rẹ̀. they bóyá ń gbọ́ mi bóyá wà ń bí the báyìí. pant of his daughter, and báyìí lájókòó rẹ̀. he was afraid. I told him, don't bother mo yourself. ló lè ní He said, Ó just lè, ordinary ó tea. lè. Ordinary tea. olè ló gbé olè Just kí ni mo ordinary pé tea olè that olójú started kòkòrò. máa ṣeré rẹ ẹ̀rọ náà ìgbé lọ kí They ló don't ní normally túmọ̀ take sí it. Does waste that have product ló anything tara to do? ọmọ rẹ jáde ìdọ̀tí Àwọn kí ni mo pé ẹ̀gbin ara ìdọ̀tí ènìyàn tó lásán. wúlò. Is it you? Èèò tó bá wúlò á wà lágọ̀ọ́ ara. If it's useful, it will remain in your ẹ̀jẹ̀ body. tí ò wúlò lẹ́gbẹ́ dànù ni It's a blood ilé tó that is wúlò not ló mára useful. yín kọ́ The wọ́ọ́rì one that is máa working máa in you ṣeré is rẹ. good for you. ọmọ òun ti bí Don't bèbí bother yourself. Jésù ń bí. The Obi kúrò, person obi you are bẹ̀rẹ̀. talking about now has have twins and boys and girls.
ajẹ́ ìjẹ mi sájẹ́ tí ń jẹ ọ́ ní tiẹ̀ We wish sájẹ́ bá ti ń jẹ ọ́ He ó wà lọ́wọ́ ayé. It means you are seeing the hand of the world. Àkórí alẹ́ yìí bí tí mo Topic parí for this ẹ̀kọ́ àná sí ni àkórí alẹ́ yìí. Topic for this evening. Mo ti lo èdè lánàá o. I use this language today. Àgbélébù ni orísun ṣẹ̀rùbà wọn. I said cross is the source of terrifier. I build this evening. Olúwa yóò ṣẹ̀rùbà gbogbo. Jẹ́ kí mi sọ lóyìnbó ká máa túmọ̀ rẹ̀. The Lord will terrorize the forces against you. Ọlọ́run á ṣẹ̀rùbà gbogbo àwọn Cause them to be panic stricken and they will be thrown down. Á jẹ́ kí ìbẹ̀rù gbogbo kó mú wọn, wọ́n á sì ṣubú lulẹ̀ àbí á jù wọ́n lulẹ̀. Ìpayà burúkú máa dé bá wọn. Amen. They will be terrified. Ìbẹ̀rù bójó ni. God will terrorize them. Ọlọ́run á ṣẹ̀rùbà wọn. Tó bá ti ń gbọ́ terror, tó bá fẹ́ mọ̀ túmọ̀ terror. Wàá mọ̀ pé ó fẹ́ débi kan tí Ọlọ́run bá gbà wá. Ìbẹ̀rù Boko Haram ní Nàìjíríà ti dọ̀ràn. Gbogbo ayé ló bẹ̀rù ISIS àti Boko Haram. This country is becoming Fúlàní bẹ́ẹ̀ ń dẹ́rù bà gbogbo Nàìjíríà lọ lọ́wọ́lọ́wọ́. Even the hard men are now doing their own. Mo kà ń pépà ni o. I read and Secretariat kan l'Ondo State níbi tí wọ́n ṣe oko sí. One secretariat. Wọ́n kàn wọbẹ̀ ni wọ́n lé gbogbo àwọn tó wẹ̀ tó ń fòbọn lé wọn dànù. They send them out. Sunday dáná fún oko yẹn. And they burn that part. Mo gbọ́ pé wọ́n ti wá sọ̀sùn gan pépà mo ti kà. I heard they are in this state. I read it in the news. The newspaper. Wọ́n á dáná sọ̀bẹ̀, wọ́n á tábọ̀lù wọn. They just gun them down. Ẹ mọ̀ tán fi ń dáná fún oko. You know why? Kótó bá ti rọ̀ kí màlúù rí nǹkan. When rain fall, therefore the field will germinate for fresh feed. Oníkálukú sì ń bẹ̀rù. Everyone is now afraid. Terror. Ẹ̀rí bọ́n ṣe. Ìbẹ̀rù nìyẹn. Àwọn tó ń bọ̀ wá ẹ̀yin ẹlòmíì lára yín ò mọ̀. Iṣu Benue lẹ́ ń jẹ. If you don't know, the yam Iṣu yín ti tán bẹ́ẹ̀. Your yam is already finished down. Iṣu eléyìí tá a gbìn níbí kí mo ló ti The yam we planted here is àgbẹ̀ finished. tó bá serious tó bá sì serious ara wa iṣu ẹ̀ máa láàfin lóṣù yìí. If you have a serious farmer, tí ẹ̀ rí jẹ mọ́ àwọn oṣù tọ́lọ́tọ́lọ́ tẹ̀ ẹ́ rà tán falà sí lára tẹ̀ ẹ́ rí tán kó wálé yín yẹn bó náà ti kó wá. all those Iṣu yam gbòkò. from market. Ẹni bọ́ gbòkò lẹ́ ń jẹ. Yam from Boko. Àwọn tó tún fún un nílẹ̀ nìbọn láwọn ará Ṣakí. And the Shaki people as well. Ṣakí dẹ̀ ti dí pẹ̀lú Fúlàní ìgbà kan wọ́n ti dí pẹ̀lú wọn. And they dealt with Fulani sometimes ago. Wọ́n ti dí pẹ̀lú wọn mi ò rò pé Fúlàní tún lè ya ọ̀dọ̀ wọn mọ́. Wọ́n ti dí pẹ̀lú wọn. Ṣé ẹ rí mo yàbàrà ni? Jésù àrùn gbogbo wa lọ́wọ́. May God help us. Ṣé ẹ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ayé lónìí? The spirit that Ó is fẹ́ lé wa working today in padà the sí world gbó. want to send us back. Wọ́n fẹ́ lé gbogbo wa padà sọ́dọ̀ èṣù. They want to send us back to Satan. Kí wọ́n ní wọ́n fẹ́ ṣe? Ẹ o. Ẹ rí pé àwọn OPC sọ pé wọ́n máa dì pẹ̀lú wọn o. OPC ò ní ìbọn o. OPC is saying they Yorùbá ò will ní deal with ìbọn fún Fulani. Fúlàní o. The Yorubas, they don't need gun for the Fulani. Oríṣiríṣi ìkànnì Yorùbá fi lè mú Fúlàní o. Yoruba can use Ìyẹn ni pé anything. òkú èṣù tó fi lè mú wọn. It means Fúlàní lè the dúró evil síbẹ̀ spirit. kó dúró síbi tó gbébọn yẹn sí. Èé o. Gbogbo wọn lè dúró síbẹ̀ pátápátá kó bọ̀ wọn lọ́wọ́. They can all remain at a particular position with their Níbẹ̀ wọ́n á guns. dẹ̀ bá wọn, wọ́n á dẹ̀ gbàgbọ́ lọ́wọ́ wọn. And they will be there, they will collect their guns. Wọ́n á dẹ̀ kó wọn lọ sáàfin, wọ́n á bẹ̀rẹ̀ pé ta ló rán yín níṣẹ́. And Wọ́n máa they jẹ́ will take wọn. Yorùbá lè them to ṣe. the palace. Yoruba can do Èṣù that. ló ń jẹ́ very bẹ́ẹ̀ well. o. That is power of Satan. Wọ́n lè máa dojú ìbọn yẹn kọra wọn. They can even shoot themselves, shooting themselves. Wọ́n lè tẹ̀lé bẹ̀ bẹ́ẹ̀ ké náà fún gbogbo orílẹ̀-èdè lè máa lọ bẹ̀ kó má fi tó máa ṣe wọ́n. Ìjọ tí Fúlàní kan bá ti tẹ̀lé ẹbẹ̀ iná sọ lára rẹ̀. Everyone may be going there, nothing may happen, but the day the Fulani sẹ́gun lọ́wọ́ tó bá ti ń fẹsẹ̀ tẹ̀ bẹ̀rẹ̀ iná sọ látòrí ẹ̀. anytime they go there with their guns,
something must ibi happen. tó wá burú sí ni pé bó sọmọ ìyá wọn ló gbé AK-47 lọ́bẹ̀ iná fọ́. The bad thing concerning that Anybody is to buy anyone people, with that they type have of gun that go to that land. wọ́n fẹ́ dá wa That's the padà problem. sínú gbòòbí tá a ti wá. What we are saying is they want to return us back to where we so come gbogbo ogun tó from. máa ń jà lé yín lórí ni kẹ́ padà dèṣù kẹ́ The padà. problem is all what Satan wants is màá rò yín for you lágbára to turn to màá him. kọ́ yín kú ọ̀dọ̀ And ọlọ́run when ọlọ́run you tó ní come gbà. back, God cannot deliver you, I can handle you. ìyẹn ni mo ṣe ń sọ lálẹ́ yìí. That is why I'm saying this. gbogbo ohun tó dìde sí ọ olúwa All the ṣẹ́gun things dànù. that rise against you, God will terrify them. kò rí ẹ̀kọ́ mi alẹ́ mi. That's the topic for this evening. tó fẹ́ dá ọ padà lọ túbọ̀. That want to return tó you fẹ́ back dá ọ to padà your sọ́dọ̀ to èṣù evil. olúwa Want to ṣẹ́gun return you dànù. to Satan. God will terrify ẹ them. mọ̀ pé ọmọ ìjọ ti ń túbọ̀ díẹ̀díẹ̀. Church are now wọ́n making fọ́lá some ní ẹ̀rẹ́dì sacrifice. I was òun saying ló this débi yesterday. ìgòròrò wà nílé. There are Ilé bottles ọ̀pọ̀lọpọ̀. of anointing oil at all. bóyá wọ́n ti ṣèjì sí bottle water báyìí torí ìgbà kan wà pure water ń tà ní àdúrà lẹ́yìn They are using ìṣẹ̀lẹ̀ ẹnìkan packaged water or packaged Ew. water before, but today maybe they are using pure water bottled ń tà water. gan wọ́n á ti kójọ bẹ́ẹ̀ wọ́n á kójọ sachet water omi àdúrà ni bá ti ṣàdúrà sí omi àdúrà ni omi àdúrà ni omi àdúrà ni. When they pray to those sachet water, become anointed. tó bá dẹ̀ wádìí ètò ni wọ́n ṣe sí And if you wọ́n find ṣètò out sí omi they did some things to that water, wọ́n ṣètò sí omi they did some things. mo ní wọ́n ṣe sí omi. wọ́n á ṣètò sí ọṣẹ They did something to soap. ètò àdúrà That is a kind of òdìgún prayer. ló ń jẹ́ bẹ́ẹ̀ That's a òdìgún sham. It's a sham. òdìgún It has no true wọ́n meaning. fún ọ Just lóògùn sham. tó fi máa lé ọ̀tá lọ. You were given sham to send away. wọ́n rán ọ padà sọ́dọ̀ èṣù. They will send you back to Satan. wọ́n rún ọ lágbára látọ̀dọ̀ èṣù tó They máa fi lánú ayé kọjá. empower you from Satan. tó wàá So lánú as to ayé pass kọjá this world. pẹ̀lú tẹ̀sù gbélé ọ lọ́wọ́. You therefore tẹ̀sù bíbélì to pass tó lè fi through lánú ayé kọjá. this world with what they give Amítọ̀ you. ni. The Satan in the Bible, they are only deceiving you. mo tó kà á Zechariah chapter 2 Ìwé Sakaraya orí kejì. mo lo ẹsẹ̀ kan lánàá mo ní ìwo tó tú iṣẹ́ tó tú wọn ká. The horn agbára ló scattered jẹ́ them. ìwo yẹn. Horn imply power. ẹ̀yin ni agbára ìtúká. That is Tí mo sọ power of lánàá. scattering. agbára tó dìde sí ọ. The power that agbára tó ń da ayé rose rẹ̀ against you, that is scattering your life. ọlọ́run á dìde yóò ṣẹ̀rù bà wọ́n. God will rise up and terrify them or kọkànlélógún, terrorize them. Zechariah 21 àkórí alẹ́ ẹ̀ nìyẹn àkórí alẹ́ ẹ̀ nìyẹn Zechariah chapter 2 Ìwé Sakaraya orí kejì. verse 21 chapter 1 I'm sorry not chapter 2 Sakaraya orí kìíní. chapter nígbà náà 1 ni mo wí pé Orí Yes. kìíní. kí ni àwọn wọ̀nyí wá ṣe. kí ni wọ́n wá ṣe ó sì Kọkànlélógún sọ rẹ̀. wípé yes àwọn wọ̀nyí ni ojú ó ti tú Júdà ká. agbára tó ń tú wọn ká agbára tó ń da ayé ẹni rú. The power tó that bẹ́ẹ̀ tí scattered ẹnikẹ́ni them. kò fi gbé orí rẹ̀ Destroy sókè. Israel. ẹni pé mo sọ lánàá mo ní àgbò tó ń kàn tí ẹnikẹ́ni ò lè dúró níwájú ẹ̀ tí The ẹnikẹ́ni ò lè lamb gbórí that sókè no one can ohun tí ò stand jẹ́ kó or gbórí raise up sókè his nínú head ilé for yín them. tí ò jẹ́ kó gbórí sókè That nínú ẹbí is yín preventing them to be successful in your tí ò jẹ́ kó family. jà gbórí sókè That is preventing your Yóò jẹ́ market to káwọn move ẹgbẹ́ on. ìsókè. That is preventing your children to tó ń move ba on. ilé iṣẹ́ ẹ jẹ́ That is doing your tó business. ń mú ayé yín dorí kodò That makes you tó to ń dorí bow ẹbí down. kodò tó ń dorí ìlú That kodò bow down. That bow the nation or town or your family down. tí ẹ̀ṣẹ̀ kan jà tí ò ṣe tí ẹ̀ rí ọ̀nà àbáyọ lórí rẹ̀ Sickness that defile treatment. tí ẹnikẹ́ni ò lè gbórí sókè No one can raise up their agbára head. ẹ̀sìn ló ń jẹ́ bẹ́ẹ̀ That is the power of Satan. agbára ọ̀tá ló ń jẹ́ That is bẹ́ẹ̀ the power of ló máa ń enemy. dorí ènìyàn kodò. It normally power down people. wọ́n ní wá wò ó Say, come and see. ó ti parí iṣẹ́ tiẹ̀ o He has finished òun his náà work. fẹ́ dìde báyìí o He, God, now want to rise ó up. ti rẹ̀ ó ti ṣe ohun tó lè ṣe kò lè ṣe jù bẹ́ẹ̀ o Cannot do more than ṣùgbọ́n èmi that. ẹlẹ́dàá fẹ́ dìde lórí ọ̀rọ̀ rẹ̀ I, God, Parí ẹ̀ fẹ́ yín. I will rise Yes. up concerning ṣùgbọ́n your àwọn wọ̀nyí life. wá láti dẹ́rù bà wọ́n. àwọn wọ̀nyí wọ́n láti kí ni o láti dẹ́rù bà wọ́n. láti lé ìwọ àwọn orílẹ̀-èdè jáde. gbogbo agbára orílẹ̀-èdè a ó lé wọn jáde nínú ayé All rẹ̀. the power of nation be sent out tí of wọ́n your gbé life. ìwọ wọn sórí ilẹ̀ Júdà náà. Jésù ló sọ bẹ́ẹ̀ Jesus ibi tó kún said fún it. yanjú ẹ̀kọ́ yìí kí n fi yanjú introduction mi yanjú ẹ̀ yanjú ẹ̀ John 12 Ìwé Jòhánù orí 31 kejìlá 32 33 ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n sí ní kẹtàlélọ́gbọ̀n. ajẹ́kẹ́kọ̀ọ́ yìí wa. nísinsìnyí ni ìdájọ́ ayé yìí. ìdájọ́ ayé yìí nísinsìnyí ni a ó lé aládé ayé yìí jáde. ìfilọ̀ Jésù yẹn pé a fẹ́ yọ̀wọ́ aládé ayé yìí ló ń Jésù.
The prince mo of fẹ́ dá ayé lẹ́jọ́ I want to judge gbogbo ayé tó dìde lórí rẹ̀ mo fẹ́ dá wọn all the lẹ́jọ́ world that rose up aládé against ayé you. tó rọ wọn níṣẹ́ a fẹ́ lè jáde I want to a ó lè jáde nínú ayé rẹ̀ send them a ó lè out. jáde nínú ilé rẹ̀ àwọn tó jókòó tó mo fẹ́ dá wọn lẹ́jọ́. Those that are terrorizing you, I want to judge them. Jésù ló sọ bẹ́ẹ̀. Jesus, ó ní àkókò náà rèé this is the time. ẹ wàá wo bó ṣe máa bẹ̀ bíbélì là ń kà. See how we do it. èmi Jésù olùgbàlà. Bí a bá gbé mi sókè kúrò ní ayé, tí a bá ti gbé mi sókè kúrò láyé. Give ni ó fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi. o bó ṣe fẹ́ ṣe ìdájọ́ òun nìyí. That is how we judge them. tó bá ti kúrò nínú ayé The moment I tí mo gòkè lọ mo fẹ́ fa ènìyàn sókè níbi tí mo wà. draw men unto me where I live. wọ́n ló ń ṣe àpẹẹrẹ. Wọ́n wí èyí, ó ń ṣàpẹẹrẹ rí ìlú tí òun inú ikú rẹ̀ láti máa lé aládé ayé yìí jáde. inú ikú rẹ̀ gbogbo tó là yẹn nǹkan bíi mẹ́rin ló wà níbẹ̀. inú ikú rẹ̀ láti máa ṣe ìdájọ́ ayé. Number one, inú ikú rẹ̀ láti lé ọmọ aládé ayé yìí jáde. inú ikú rẹ̀ láti máa gbé gòkè. inú ikú rẹ̀ láti máa fa ènìyàn sókè. Their men will be drawn up. ó ń ṣe àlàyé irú ikú tóun máa kú. He was saying, ikú yẹn talking about the type of death he will die. òun la fi máa ṣe ìdájọ́ ayé. That death will be used to judge the world. èkejì à ń lé ọmọ aládé ayé yìí jáde. The prince of this world will be cast ìkẹta out. à ó gbé Jésù gòkè. God, Jesus will be raised up. ìkẹrin à ó fa gbogbo ènìyàn gòkè. All men will be drawn lónìí up unto ó bọ̀ him. lọ́wọ́ ayé. Today you'll be free from the world. tó ikú Jésù nìkan Death of Jesus alone. òun ló ṣẹ̀rù bà ayé òun ló ṣẹ̀rù bà God ọ̀tá. terrified the world and the enemy. nígbà ayé àwọn ọba In the days of kings. ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan torí Let mo me lè má take dé one bẹ́ẹ̀ mọ́. example. I may not be àpẹẹrẹ Ọlọ́run ṣẹ̀rù bà wọ́n kí ni mo pè example é of God of terrifier. Ṣẹ̀rùbà wọn. kí mo pè Ọlọ́run wa God of terrifier. kí ni mo pè Ọlọ́run o. God of Ọlọ́run tó o bá terrifier. ti dáhùn o gbẹ́kọ̀ Ọlọ́run kí ni mo pè é o. God of terrifier. èkejì àwọn ọba orí keje 2 Kings chapter 7. ìtàn yẹn ó bẹ̀rẹ̀ látòrí wọn ogun yí Jerusalem ká lórí kẹfà Samaria ìlú Samaria tó bẹ́ẹ̀ ebi ń pa wọ́n tó bẹ́ẹ̀ tí wọ́n ń pa tóbìnrin méjì ń pọmọ ara wọn jẹ. That men have to slaughter their child. ìgbà tó lọ́wọ́ á fẹ́ nawọ́ tó fẹ́ tú ìlú ìkalẹ̀. When God want to. ọ̀tá tó ṣe wọn mọ́lẹ̀ yẹn. Enemy that. orí keje tó dá kókó mi lọ ẹsẹ̀ kẹfà sí ìkeje. nítorí tí Olúwa ṣe. 2 Kings yes Olúwa ṣe é kí. ogun àwọn ará Síríà tí ó gbọ́ ariwo. ogun Asíríà kí ni ọdún kò ṣe kí ni ọdún kan gbọ́. gbọ́ ariwo kẹ̀kẹ́. Ọlọ́run yìnbọn o. God never used àti ariwo ẹṣin. kò táfa o. No. ariwo ogun ńlá. Ọlọ́run kan kó ogun kan wá látọ̀run. God just brought. àmọ́ ogun yẹn dédédé. Heaven. gbogbo àwọn tó wà lẹ́yìn kùlé tó ń jókòó lérí jíjẹ. wọ́n jókòó lérí ire àwọn aráàlú yìí. wọ́n jókòó lérí tó fẹ́ máa gbélé ayé. Ọlọ́run kan ó kógun tiẹ̀ wá. God just brought his own army. kẹ̀kẹ́ wọn bẹ̀ sí kilẹ̀. And their chariot. kẹ̀kẹ́ wọn bẹ̀ sí pariwo. Terrifying. They were. kí wọ́n ní wọ́n ń ṣe. kẹ̀kẹ́ wọn ń kilẹ̀. kí wọ́n ní kẹ̀kẹ́ wọn ń ṣe. Their chariot. kẹ̀kẹ́ wọn ń pariwo. ariwo lásán lọ Ọlọ́run pa. God only make noise. wọn ò ta ìbọn kan. No gun was shot. kàkó ní kálukú gbọ́. wọ́n sì wí fún ara wọn pé. ó padà sẹ́yìn bá ti ní kó fi nítorí tí Olúwa ṣe kí ogun àwọn ará Síríà tí ó gbọ́ ariwo kẹ̀kẹ́. wọ́n gbọ́ ariwo kí ni wọ́n gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run. ariwo kẹ̀kẹ́. ariwo kẹ̀kẹ́. ariwo kí ni mo pè é. ariwo kẹ̀kẹ́. wọ́n á kà á. àti ariwo ẹṣin. ariwo kéèkejì. ariwo ẹṣin. ìkẹta ó yá. ariwo ogun ńlá. ogun ńlá ogun yẹn wá pọ̀ bóyá àwọn sójà ẹ̀ bẹ́ẹ̀ sí kẹ́ àjò tó bá rí sójà àjò ariwo yẹn wá pọ̀. The noise was so much. kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ariwo. What then wọ́n sì fún ara wọn pé. àwọn tó dúró tì wọ́n tẹ́ ń jókòó lérí ọ̀rọ̀ tẹ́ ń jókòó ti jíjẹ tẹ́ ń jókòó lérí ogun kí ló ṣẹlẹ̀ sí wọn. kíyèsí. wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ fún àwọn.
ọba talking to Íjíbítì ti themselves. bẹ ogun àwọn ọba Hítì wọ́n ti lọ ọbẹ̀ yẹn tíá. àti These àwọn ọba man Íjíbítì had sí wa hired Ogun ti some dìde sí wa army. báyìí. láti wá bò wá mọ́lẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ sí wọn? Nítorí náà ni wọ́n dìde Oníkálukú dìde. wọ́n sì sá lọ ní àfẹ̀mọ́júmọ́. Oníkálukú sá lọ. Wọ́n sì fi They àgọ́ all wọn ran sílẹ̀. away. Wọ́n fi ire ará ìlú yìí kí ni wọ́n ti ṣe? Buildings of that city. Sílẹ̀ àti ẹṣin They wọn. lead them in. Ẹ̀sìn wọn gbogbo ohun tó wọ́n ní gbogbo ọrọ̀ wọn gbogbo nǹkan tó ń jókòó títà ó fi ń ṣe ẹnu. All what we Oníkálukú have. kọ́kọ́ sá àsálà fún ẹ̀mí ara rẹ̀. Escape for their life. Wọ́n sì sá lọ fún ẹ̀mí wọn. Wọn ò mú kankan. Wọ́n lọ ní òhò. Ọ̀tá rẹ̀ á lọ ní òhò. Your enemy will go naked. Tó jókòó lérí ire ayé rẹ̀. Looking upon the goodness of Ikú God. Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀. That is the death Èdè of tí Jesus. Jésù ṣe níbi ikú oró. That was what Jesus did. Ó ló ń sọ èyí. Ó ń sọ irú ikú tó ń yóò kú. Talking about the Ẹ̀sìn bọ́n ṣe dá ayé lẹ́jọ́ níbẹ̀ ni. Don't you see how the world was done there? Ibi ikú ẹ̀ ló ti ṣe. He did that. In Wọ́n the gbọ́ death. ariwo. They had enough. Ariwo ni wọ́n gbọ́. They had only 9. Òun ni mo ṣe pé Ọlọ́run ṣẹ̀rùbà wọn. That Wí is bẹ́ẹ̀ why I lẹ́ẹ̀mẹ́ta. call him the God of terrifier. Èèò Ọlọ́run tẹ̀rùbà wọ́n. èèò Ọlọ́run tẹ̀rùbà wọ́n. wá dijú ẹ̀. Close your eyes. Gbogbo ohun tó ń halẹ̀ mọ́ mi pápátá tó dúró tìmí tó jókòó tìmí All ayé those mi. things that is Olúwa threatening my life, ṣẹ̀rùbà wọn. threatening my life, Jésù playing with the good of my ikú oró rẹ̀ agbára God, àjíǹde rẹ̀ terrify ṣẹ̀rùbà them wọn. with your sorrowful death and your Ó kúkú resurrection. gbàdúrà ṣẹ̀rùbà wọn. Pray, terrify them, God. Pariwo lé wọn lórí. Shout upon them. Pariwo lé wọn lórí. Shout upon them. Pariwo lé wọn lórí. Shout or cry upon them. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name. our Lord Sàmì yẹn kó Jesus. kanlẹ̀ dáadáa. Shout amen. Mo ní àpẹẹrẹ ikú Jésù la fi ṣẹ̀rùbà ọ̀tá. Said the example of Jesus' death was used to terrify Mo ti the sọ ní di enemy. àgbélébù lánàá. I talk of the cross yesterday. Ibẹ̀ ní ìbẹ̀rù ń ti bẹ̀rẹ̀ sí bọ̀tà. Their enemy started to be fearful. Ṣé ẹ rí n tó ń bí Ọlọ́run nínú gẹ́lẹ́ yẹn? What is making Tí God ọ̀tá fi ń sọ pé òun ò jẹ̀bi. that enemy Wọ́n á saying dì is not pẹ̀lú guilty, ẹ. that he will deal with you? O nǹkan tọ́lọ́run dá lẹ́jọ́ gan nínú Jésù ni. That was what God judged in Christ Jesus. So tó bá dẹ̀ ti gba Ọlọ́run láàyè Once you kí are God, ìdájọ́ tó ń ṣe nínú Jésù yẹn kó wọnú ayé tiẹ̀ for the kí a judgment dá of ẹ̀ṣẹ̀ Jesus lẹ́bi in Christ Jesus nínú ara to enter kí a into dá your ẹ̀ṣẹ̀ life, lẹ́bi nínú ayé rẹ. judge in your life Ah. in the flesh. O mà bọ́ o, It means you're free. o bọ́, You are free. o bọ́. You are free. Àkọ́kọ́ mo ṣe kọ́ lẹ́nu yẹn. Ìbẹ̀rẹ̀ ìṣẹ́gun rẹ kí ni mo pè? The beginning of your victory. Òpin ìbínú Ọlọ́run. The end of the wrath of God. Ọwọ́ mi nìyẹn. The end of God's wrath, the beginning of your victory. Òpin ìbínú Ọlọ́run ìbẹ̀rẹ̀ ìṣẹ́gun tìrẹ. Where God's wrath ends, Níbi tí the ìbínú victory Ọlọ́run of parí. man begins. Ibẹ̀ ni ìṣẹ́gun ọmọ ènìyàn ti bẹ̀rẹ̀. Ibi tí ìbínú parí sí, The end of God's wrath. ibẹ̀ ni ìṣẹ́gun rẹ ti bẹ̀rẹ̀. There is the beginning of your victory. Gbogbo ìbínú Ọlọ́run pátápátá orí Jésù ló parí sí. All the wrath of God ended on Christ Jesus. Olùkọ́ Bíbélì tó bá ń Every gbọ́ mi. reader that is hearing me, Ẹ rántí pé nígbà tí a gbé Jésù kọ́gi you lórí remember àgbélébùú. when Jesus was Láti fi hàn crucified, pé Ọlọ́run bínú. to show that God was angry. Mi ò ráyè ká lánàá. Wákàtí mẹ́ta òkùnkùn. The 3 hours of darkness. Wákàtí mélòó ni mo pè? Ní aago méjìlá ọ̀sán, In noon, kójú bá ṣú bẹ́ẹ̀. if Àní there is alẹ́ darkness ti now, lẹ́. we may say the night has come. Ìṣètò àfáwù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Recently, we traveled Ìlú ibi tá a lọ. the town Ó bá or ti da aago city mẹ́rin. where we Wọ́n tẹ mẹ́ta náà ojú ti mí sí. Aago mẹ́rin sí márùn-ún ojú ti by mí sí. 4 to 5 Ọ̀kadà p.m. Mọ́tò ti tan náà ojú ti mí sí. The night has 4. already come. By Tó bá ti 4, máa fi di 5 kó tó di 6. Wọ́n ti tan náà. before 6, darkness has come down. Ṣé wọ́n pé kò séǹjì sí wa
It's not strange to us. ìdí tí òfin strange ni pé àwa ogun àrípé alẹ́ ti ń lẹ́. We bẹ́ẹ̀ kó look bá at jẹ́ the ogun time, méjìlá ọ̀sán but we discover á that dẹ́rù it's going bàyàn. tonight. But for that to be èèó a àbí kò ní blow, dẹ́rù bàyàn. it will be you'll be one kó will dá be ogun afraid méjìlá to ọ̀sán gẹ̀rígẹ̀rí kélé ẹ̀sùn kí gbogbo mọ́tò tán ná. just in the noon. For darkness Ọlọ́run to dé. pass the city. Then it means ó another bá thing has kẹ̀kẹ́ happened. fẹ́rẹ́ bíi 30 minutes. If it is Àní just eclipse ló happening, ṣẹlẹ̀. then we may talk of 30 eclipse minutes of to the 1 sun. hour ló máa kọjá lọ. bẹ́ẹ̀ for Between- good 3 hours. Odidi wákàtí èrò á mẹ́ta. máa bà ọ́ bẹ́ẹ̀ ni páyé fẹ́ parẹ́. You'll be afraid that if the end has come, oníkálukú á máa kéwì ẹ̀wà o lè dúró ní ṣọ́ọ̀bù. you won't be able to stay in the shop. èèó lẹ́yìn 2 hours wàá jáde kù. After 2 hours, we must go home. ọ̀rọ̀ rẹ̀ èèó àwọn tó wà ní báńkì ká tilẹ̀kùn. Even the bankers will shut the door. gbogbo iléeṣẹ́ àti tilẹ̀kùn lẹ́yìn 2 hours. After táwọn 2 olùkọ́ yẹ kó hours, ojú every ojú other tó ti company yóò lọ will àwọn close èèpo lọ their lé o door. àmọ́ ń bẹ́ We don't know what will káyé wá máa happen. parẹ́ jẹ́ kí mi délé o. If the world will end, let me get to my home first. ọmọ mi kan ń fàdú mi létí ó láwọn kan ó ní jẹ̀wọ́ ìṣàmà lọ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ni káyé fẹ́ parí olúwa dáadé ẹ̀ṣẹ̀ mi jù mí olúwa dáadé ẹ̀ṣẹ̀ mi jù mí. That is, many people will be praying for forgiveness of sin. àwọn ká àwàdà náà náà máa ṣe dídí ó fẹ́ máa Some wó will dídí ó just fẹ́ máa be wó. looking at it as a play. so ọlọ́run ń bínú lọ́wọ́ God was furious. báwo la ṣe mọ̀ pé ọlọ́run ń bínú How do we know? jésù ló jẹ́ ká mọ̀. Jesus made us to know. ọlọ́run mi My God, ọlọ́run mi my God, èé ṣe tí o fi. why hast thou forsaken me? jésù dẹ̀ ti sọ yẹn nígbà tó wà láyé. Jesus has said that. wọ́n ní kó fún wọn lámì pé ọlọ́run ló rán níṣẹ́. To give them ó some ló máa signs ṣe that òun ní were ìran sent by búburú ń God. béèrè àmì. Evil ó generation. lẹ́yọ àmì kan asking ló for kù signs. tó ń fẹ́ fún There is yín. only one sign ó that láàmì is you. jónà That is the sign of Jonah. tí ọlọ́run bínú When God was tí angry ìfúfú lílé dìde sí and jónà there was tí a ẹja storm gbé jónà jẹ in the sea. tí And jónà Jonah lu was ọ̀sán swallowed mẹ́ta by fish. òru mẹ́ta He nínú used 6 kíni. days and nights in the belly of ó ní ọmọ waves. ènìyàn náà máa lu ọ̀sán The mẹ́ta same thing, òru Son of mẹ́ta Man nínú ilẹ̀ used 3 days and lábẹ́ 3 nights ìbínú. under the soil, under the wrath of God. ìjì ayé tó ń ja gbogbo yín The yẹn storm of the world, ìjì ayé yẹn ló ja jónà. the same storm of Torí the world àìgbọràn, that torí came ẹ̀dá because of disobedience, because of pé the nígbà nature tí of ẹ̀dá sin. ẹ̀ṣẹ̀ bá wọnú ọmọ ènìyàn When the nature of sin ìjì ayé tó ń ja yín jà Then á the kó ìjì storm- àti ìbínú yẹn á kó lé mi lórí the storm and the á wá wrath jù mí will sí come upon me. ìsàlẹ̀ ẹlẹ̀ Then lábẹ́ be thrown ìbínú Ọlọ́run into the fún ọjọ́ mẹ́ta. bottomless pit under the wrath of inú God. ìbínú yẹn And that ìṣẹ́gun wrath, yẹn ṣe bẹ̀rẹ̀. there your victory started. Or began. wọ́n á padà sí chapter 12 ta kà lẹ́ẹ̀kan inú ìbínú yẹn ni mo máa ṣe ìdájọ́ ayé. In that wrath, I will judge this Bẹ́ẹ̀ ni mo ṣe world. máa lé ọmọ aláyé yìí jáde, màá lé èsì jáde nínú ilé yín, màá lé jáde nínú ayé yín, màá lé jáde nínú ilé iṣẹ́ In yín. your business, I will send him out. Nínú ìbínú yẹn ni mo máa ṣe. In that wrath, I will send Satan out to your life. Tí mo bá ti ń dìde, As I'm rising up, máa ti ń gòkè, as I'm máa ascending, fà ènìyàn sókè, then I do máa lékè sá. Máa borí sá. You will be prevailing always. Máa fi ọ̀tá sí abẹ́ ẹsẹ̀ yín. I will put your head Máa wà ní down. gòkè. You will be brought up. Ó ní Ọlọ́run mi, Said my God, Ọlọ́run my mi, God, èé ṣe tí o fi. why hast thou forsaken me? Abẹ́ ìbínú ló ti sọ̀rọ̀ yìí. Said that under the wrath of God. Ọlọ́run bínú. God was Ó lè yé nípa wrath. Ọlọ́run bínú. For a better understanding, Torí gbogbo sáàmù àti all gbogbo bíbélì and ló all ń sọ Bible ti ikú, ìsìnkú was àti èdè pointing to Jésù. the death, burial, and resurrection of Jesus. Torí ẹlòmíì á ní sáàmù Dáfídì ni. Some will say Wọ́n ti gbàgbé pé wòlíì ni Dáfídì. they forgotten that Wọ́n nítorí tí ń ṣe David is a wòlíì. prophet. The Bible says Ìgbàdí because Pétérù he's a prophet. ṣàlàyé Psalm 16 When Peter was tó explaining yan Psalm 16 ní Acts chapter 2 in Acts pé chapter ìwọ kì 2, yóò fi mí sílẹ̀ sí ipò òkú. will not forsake me, O ò ní jẹ́ kẹ́ni mímọ̀ rẹ kó rí. that will not lead me to see corruption. Ó ní Dáfídì ló kọ ọ̀rọ̀ yìí. David wrote this thing. Ó ní Dáfídì kú olórí David ìdìbàjẹ́. died.
He saw ó ní ṣùgbọ́n torí iṣẹ́ wòlíì But ó because sọ ti kú Jésù he was talking pé Jésù ò ní rí of the death ìdìbàjẹ́. of Jesus, that Jesus did not see corruption. bẹ́ẹ̀ náà ni Psalm 88 The same things ló sọ ti Jésù he was tó wà lábẹ́ ìbínú talking Ọlọ́run about Jesus tí a gbé lọ not sínú because of òkùnkùn tá a gbé lọ sínú ọ̀gbun. to darkness, to bottomless pit. mo lè má ka gbogbo rẹ̀ Psalm 88 verse 7. Orin Dáfídì orí ìbínú rẹ̀ lẹ̀ mọ́ mi lára ìbínú rẹ̀ lẹ̀ mọ́ mi lára kíkankíkan. ìwọ sì ti fi rírú omi rẹ gbogbo bá mi jà. bí rírú omi ṣe bá jóná jà as the ní storm a fi rírú omi bá Jésù olùgbàlà jà also Jesus, kí a lè ṣèdájọ́ ayé the world to be judged, kí a lè lé ọmọ aládàáyé yìí jáde nínú ayé rẹ̀. things of this world to be cast out in your life. ìbínú rẹ̀ lẹ̀ mọ́ mi kíkankíkan. Your rod cleave ó fi rírú omi rẹ̀ bá mi jà. fight me with storm. ẹsẹ̀ ìkẹfà ẹsẹ̀ ìkárin ìkarùn ìkẹfà. a kà mí pẹ̀lú kún àwọn tí ó sọ̀kalẹ̀ sẹ́ẹ̀rì lọ sí bẹ́ẹ̀ ìwò. ni kì í ṣe ẹlẹ́ṣẹ̀ He's not a sinner. afọ́dí ẹ̀ṣẹ̀. He was made sin. akàmì mára àwọn tó máa lọ sí I ipò was òkú. found among those that bí will go to Jónà ṣe lu the ọ̀sán mẹ́ta As Jonah òru spent mẹ́ta 3 days, bẹ́ẹ̀ la 3 máa nights. gbé ọmọ ènìyàn náà lọ sínú ilẹ̀. So also Son of akàmì Man máwọn will tó be lọ taken sínú to the ìkòtò counting sínú among ọ̀gbun those gẹ́gẹ́ bí a ṣe kà á báwọn olùré kọjá. He was counted among the trespassers. so ó ti dẹ lẹ́ṣẹ̀ ó ti di ẹ̀ṣẹ̀. He became a sin. Ọlọ́run bínú ó parí ìbínú. God finished torí wrath ẹ̀dá on tó ń him. kú wa ká Because ẹ̀dá of tó the ń nature gbẹ́nu that rẹ̀ scatter us, ẹ̀dá the tó ń nature fi that ọ́ plagues ṣèṣe you, yẹn the nature òun ni Ọlọ́run gbé sínú rẹ̀. pushing you against God. fún Ọlọ́run dín God pẹ̀lú put ẹ̀dá it yìí. in him. God deal with it. Ọlọ́run ní bá ọjà mọ́. God will not fight. Ọlọ́run ní kanú sí ọmọ. God will not be grieved unto you. ṣé eré lẹ́yìn ìdájọ́ yìí After this, ìtọ́lọ́run ń retí lọ́dọ̀ rẹ ni pé what God expects from kò you, kàn rọra wá sẹ́yìn Jésù. just for you to come to kó Jesus. o ké mú mọ̀ bẹ́ẹ̀ o. bí Cry Jónà ṣe ké nínú ẹja. as Jonah cry in the belly of pé waves mi ò lè dára mi gbà. that I can't bí deliver ọ̀nà myself. dí There was a block ó road. ní ìdìrànlọ́wọ́ I Ọlọ́run. need the help of God. mi ò mọ ibi tó o há sí nínú I ayé don't lónìí. know where you are hooked in the world today. o mọ ibi tó o há sí. You know where má you túbọ̀ are mọ́ hooked. má yẹ ẹnikẹ́ni lẹ́yìn mọ́. Stop following any man. ọ̀nà dí má Jónà. Jonah, ó wọ̀ tó ó wọ̀ sí. you are blocked. Ah! Look right and left. agbára tán. Then the hand of power. ṣé mo kówó wà lápò ẹ̀. You know he has money. tówó bá wà lápò ẹ̀ wà máa ṣe fáàrí. If you have money, you may tó be bá dé bragging. stage kẹta agbára owó á tán. But when it bó bá lé reaches a èyí tó bá point, yá èèyàn money kú lè will not be yẹ. able to solve the problem. If you have people, gbogbo tí people èèyàn lè will ṣe sọlá you. ló fi Jésù lẹ̀. gbogbo àwọn ọmọlẹ́yìn kú lè mí rẹ̀. all the disciples kò sí ẹyọ of ẹnìkan. Jesus, none ọ̀rẹ́ there. ọ̀rẹ́ ẹ̀ gbé tà. Even his friends sold him off. ọ̀rẹ́ ẹ̀ gbé tà. His friends sold bẹ́ẹ̀ ló him. sọ bẹ́ẹ̀. That's according to the Bible. ọ̀rẹ́ ẹ̀ ló gbé tà. His friend, ẹni tó gbẹ́kẹ̀lé gan tó rò pé òun ló máa bá wọn. person that he trust, kéṣẹ́ pẹ̀lú gbéhùn tó bá mọ̀ rí. even calls himself, èmi mo he lo never lédè knew Yorùbá o. Jesus. I only use that bẹ́ẹ̀ ló sọ pé language myself. Pétérù gẹ́gùn ó ṣe The Bible said, Peter called Kore. himself, pé tó ń bá rí rí. if I ever know this man. tó ènìyàn tán It means end of owó finish then end of money. owó tó wà lápò Jónà tó fi Jonah sanwó he have money ọkọ̀ ojú omi to pay for his tó fi lọ transport sí fare Táṣíṣì to Tarsus. tó ti yé yín tó wọ Mediterranean Sea tó lọ láti To Jópa Mediterranean Sea from tó Joppa lọ Táṣíṣì to Tarsus. owó yẹn finish The money got finished. kí mo ló ṣẹlẹ̀ ojú ti owó Then money was put in ojú shame. ti ènìyàn Man has bóyá wàhálà ẹ̀ bá ọ̀tẹ̀ náwó ojú ti maybe ti owó you spent money. àwọn and tó money has gbẹ́kẹ̀lé been put into shame. ojú ti ti everybody. Those who you depend on, they are also put into shame. ọ̀nà tó rò pé ó máa yọ ọ̀nà ọbẹ̀ dì The way that you thought you will use for escape. ọ̀nà has òtí been ìtìjọ blocked. ń ṣe fáàrí. The road is not yet blocked. That is why you are gbàtọ́ still náà tí máa dragging. Jónà tó wà nínú ẹja When the whole thing blocked, when Jonah was in the wàá belly máa of ronú pé waves, Ọlọ́run nìkan ló kù tó ń wojú. you know Òun ló fi lo èdè oh, yẹn. no, it's only God that Jọ̀ọ́. will be expecting to Ó deliver ní me. ìhà Jerusalem wà nínú ẹja. Tell me where is the Jerusalem Olójì. side in the belly of that waves? is the Where did he imagination say of that? his heart. Èrò ọkàn rẹ̀ nìyẹn. ọkàn ẹ ti jọ́sìn His heart ìhà worship God. Jerusalem rè. This is the Jerusalem side.
kò mọ ibi tẹ́já wà kò He mọ ibi didn't tó ń even wà know ó wà where ní the ọ̀gbun peace ó wà ní òkú. was. ó wà He ní was in mo darkness. gbé ojú mi tí ó kì í Said, I àjò lifted Jerusalem. up my eyes Mo to ké Jerusalem. mo lólúwa I mi cried ò unto ní the Lord. gbẹ́kẹ̀lé kí a sọ mọ́. God, I will never trust in mi ò ní sinmi the lé irọ́ mọ́ mi ò ní tọ yẹ̀yẹ́ lẹ́yìn mọ́ I will not ó kù follow wọn nìkan. again. Only you, I will trust. Ọlọ́run ló ti lọ́dọ̀ ẹ̀. ọ̀nà lè dí báyìí kó o ti try. Things may be kódà wrong and you o ti lè try. máa ronú pé o ò lọ ṣọ́ọ̀ṣì mọ́ Maybe you o are lè thinking máa you ronú are pé not going to sọ́mà church kábẹ́ again. lè tiẹ̀ mọ́ That no one should read Bible. o lè You tẹ́tọ́ ní hear pé ṣe ló máa again. ṣèkà kú You may even decided that you will be doing. o ti lè evil máa to ronú pé God. òun lọ wọnú ẹgbẹ́ gbóni Maybe lọ́dún you kan ló máa are wọnú thinking ẹgbẹ́ you want to bẹ́ẹ̀ join kúkú lọ́jọ́ up délé. you for you to become devilish. o lè tilé owó kó o má bàa pé Maybe you lọ́dún ìgbìmọ̀ tó máa dà fún money ọ̀nẹ́kìn ẹ̀rọ ló that máa this gbà year jẹun. you return to 419. pé bó ṣe lè ní ọdún ló máa bẹ̀ sí jalè. Even if it's stealing or become armed robber. ó lè jẹ́ pé kò tó ṣe ni pé mo ń ní sùúrù fún ọ kí jẹ́nẹ́rì bá ti kọjá I'm only waiting for pé you, bá ti lọ God. tó bá ti lè lọ tó dá sọ̀rọ̀ mi. If mo gbé gbá àgbèrè mo gbé gbá àgbèrè mo gbé gbá àgbèrè. I will start fornication. màá dọ́kọ débi téèyàn dọ́kọ dé. I will fornicate to the mo fẹ́ end. ní owó. I want to have money. tó oríṣiríṣi ìpinnu ló lè máa lọ nú ọkàn yẹn. You may be having many thoughts wo ké in your heart. Look up. ọmọ mi ló sọ. One of my ojú sons sókè said, wo Jésù lágbélébú. Orísun ìwẹ̀nùmọ́ ní kókó rẹ̀, ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. ẹ̀jẹ̀ Jésù ń bẹ. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. so ìbínú Ọlọ́run ń bínú lọ́wọ́ ní ọ̀nà ṣe há ọ̀nà ẹ̀ há. God is angry. That is why your way are tí ẹni poor. tọ́nà èèyàn bá há. If Point you are number who? 2. That's your turning point. That's your turning point. Ìbẹ̀rẹ̀ yípadà Ayé ẹ̀ máa lọ́jọ́ yí yìí. padà lórí. Your life will change. Ìgbà tọ́nà há When everything tí you Jésù lọ sí ìsàlẹ̀. hinder. Ibẹ̀ ni ayé gbogbo wa ti went yí down. padà. There our Àtúntà ayé life rẹ̀ change. kọ́. The story of your life Ayé will ayé be rẹ̀ padà right. sí rere. Your life will be turned or will change for better. The burial 3 days 3 nights was the turning point of man. From today, Sọ́mẹ́ta ò you will sọ́mẹ́ta never be tí the Jésù same nínú again. ilẹ̀ ibẹ̀ ni ìyípadà ayé ènìyàn ti bẹ̀rẹ̀ o ní bákan náà mọ́ látòní lọ. You will all remember Gbogbo wa Bible rántí reader ẹ̀yin oníkun that kábíyèsí. Jonah came out of that person a different man. Gbẹ́jọ́ náà jáde kúrò nínú Ah! ẹja yìí ní Ayé ẹ̀ ènìyàn yàtọ̀. ìgbé ayé rẹ̀ yí padà. Number 1, Ìkíní, àkọọ́lẹ̀ Ọlọ́run ṣẹ mọ́ lára. the plan of God fulfilled in his life Nígbà tó ké, when he cried unto him. bóò ni ẹja ṣe mọ ibi tó ti máa sọ̀kalẹ̀. How did the Ó wọ fish ẹja know ní where ó wọ Jonah ẹja was ní ó going? wọnú ẹja ní Jópa. He entered into the belly of whale at Joppa, Inú ibẹ̀ ló ti wọ ọkọ̀ ojú omi. where he got a enter into the ship. Mo láyọ̀ pé mo dé Jópa yẹn. I was Mo dẹ̀ rí happy Mẹ̀sẹ̀ríànsì getting yẹn. there, and I saw Orí that ibi tí Jónà ti wọ ọkọ̀ ojú I omi. saw where Jonah joined Kódà the ship. àwọn aráàlú yẹn wọ́n ya àwòrán ẹja ẹ̀. Ẹja tó Even gbé the jẹ́ people wọ́n of ya that àwòrán ẹ̀ city, síbẹ̀. they have the image Bí of ẹja that tó fish gbé Jónà there. jẹ rí pé ká That máa this is the fish that tó swallowed wọ ọkọ̀ Jonah, ojú omi rẹ̀. where he boarded the ship. Kódà ibẹ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò. There we started our Tó ti wọ journey, ọkọ̀ ojú omi rẹ̀. where he boarded the Àwọn ship. Mẹ̀sẹ̀ríànsì bẹ́ẹ̀ tó lọ. The sea was Bẹ̀rẹ̀ so tó large. Ní níbẹ̀ ni wọ́n rán He was sent to Nineveh. ẹja gbé jẹ. Sea, fish Ẹja yẹn rọra ń lọ swallowed him, pẹ̀lú and sùúrù. fish was going Ó ṣe oríire gently. ẹja ò jẹ́. But he was so lucky, the fish Ẹja yẹn did not consume him. Bí ọ̀run àpáàdì ṣe gbàlejò ọjọ́ mẹ́ta. As hell Kí mo lè received Jesus for 3 days. ọjọ́ mẹ́ta yẹn kò sẹ́ni tó lọ sọ́run àpáàdì. That 3 days, no one ever go to hell. Gbogbo òkú tó kú láyé ẹnìkan ò dọ́run àpáàdì. All the dead that die in the world, Òkú there, orí ìjà no one àgbélébùú go to kan the paradíṣe ló lọ sí. hell. Even the robber Ẹnikẹ́ni ò and the dọ́run cross àpáàdì torí ó went to gbàlejò. paradise. Ẹja á tún jẹ nǹkan míì pẹ̀lú Jónà. Would the sheep Ọ̀run with àpáàdì that á tún fish gbàlejò ọmọ consume ènìyàn another lẹ́yìn thing? Jésù olùgbàlà.
tó jẹ́ pé nínú ọkàn Ọlọ́run ọmọ ènìyàn tó yẹ kó lẹ́yìn Jésù ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ ọ̀run àpáàdì. After Jesus, in the heart of God, no one should go to hell. ìyẹn jábẹ̀rẹ̀ sí rìnrìn àjò. And the thief started. má gbàgbé kókó tí mo mú jáde. Don't forget my mo ní point. ayé rẹ̀ á yí padà sí I rere. mean, your life will change for better. mo ní yàtọ̀ sí pé ẹja ò jẹ́. Apart from the fact Ẹja that wa he was gbèdé. unable to eat, ìṣòro tó ń bá ọjà kò ní payé ẹ̀ the wò. problem that is confronting Kì í ṣògbé ìrìn àjò ló dé yìí. this is not the end ó of the jáde journey. láyọ̀. You will come out safely. ogun tó dé sí ọ ló máa gbé ọ dé ìkórìtà àṣeyọrí The rẹ. Lord come upon you now to olóògbé ní bring you kó o to máa the bọ̀ point of yàdàyàdà. success. That's kẹ́rù why tọ́lọ̀ ní the kó o wá ṣe láyé o ṣẹ̀ṣẹ̀ máa ṣe o máa ṣe ayé ìkẹyìn ayé ẹ̀ máa lógo. The end of your life will be glorious. ẹja máa bẹ̀rẹ̀ sí í gbé lọ o. And fish was taking kí him. ni ẹja ṣe gbọ́ràn. How did kí ni ẹja ṣe mọ̀ pé wọ́n rán ọkùnrin yìí níṣẹ́. How did the fish kí know ni ẹja this ṣe man mọ̀ was tí sent Jónà to máa Nineveh? ṣe láyé. How did the fish ẹja know wa what gbé lọ Jonah would do? ó lọ sọ sí bèbè Nínífè. He took him gbódúmọ̀ to ló lọ the sọ. shore at Nineveh. Eo The shore of Nineveh. kan ra drop ẹ̀ sí bèbè Nínífè. ní Jónà jáde And Jonah came ẹja out. padà tó lọ ó wá jẹ́ jẹ́ tiẹ̀ lọ. The fish tiẹ̀ returned. bọ́ jẹ́ kí n lọ wá nǹkan mi jẹ ó ní lọ sọ́run pàṣẹ. You not go to hell. tó o bá bá Jésù kọ wọrí ẹja máa gbé ọjẹ o ọ̀run àpáàdì ni ó máa gbé omi o. torí ara ebi ń pa ebi wá ń pa ebi ń pa wọ́n ní ọ̀run àpáàdì ń fẹjú ó ń fẹjú ó ń wérò ebi ń pa ìyà ti jẹ ó anybody tó bá rí ìkanra ló fi máa ti mú. Anyone that is come into his path will consume him in his anger. ó máa dé Nínífè o. Got to Nineveh. ìyẹn ni pé ntọ́lọ́hún ni kò ṣe láyé sọ bẹ́ẹ̀ máa ṣe. It means what God has for me in this world, feel it. kókó tó o mú lò ni mo ti sọ o. The point we mo ní use ọ̀nà pé báyìí. I said, mo ní kó o farabalẹ̀ ké. but call pé mi ò lè ràn mí lọ́wọ́. I can't help myself. kò káwọ́ ẹ̀ sókè láti inú ọkàn rẹ wá. That is surrender right from láti inú ọkàn rẹ within. wá. Right from ojú within. ti owó. That ojú ti money ẹbí. is shame now, and even family. ó níbi tẹ́bí máa bá ọ dé. There is Wọ́n ní kẹ́ni tí ó ní limitation for your ìṣòro family tiẹ̀. to help you, for the help from the family. Ọ̀, Everyone has bọ̀dá ẹ̀ ní tiẹ̀ ó ní tiẹ̀. Your brother has his own challenge. jẹ́ kí mi yá èdè ọba kan ìyàwó mi lò. Borrow a bó ṣe ń wo language. èmi gan ìbáyìí As you are looking at me, olórí ẹbí ni mí. I'm a head of lẹ́mi the gan tí mo family. dúró yìí mo ń sọ mo fi sára mi ni o olórí kí ni mo pera I'm a mi head of family. olórí ẹbí ni mi. èmi gan ní challenge tèmi I have my own challenge. àbúrò pé mẹ́ni Or you think I don't have obìnrin mo challenge? pásítọ̀ You are looking at pastor. ó mẹ́yìn jẹ gàrí mi náà jẹ gàrí kí mẹ́kàn fẹ́ mi gàrí jẹ mo You lè are- jẹ yán gàrí àti yán ọmọ ìyá kan ni wọ́n. You eat food and I eat food. lẹ́kàn kọ́ mi They are lọ́fọ̀ọ́ both ní mo ṣe jẹ carbohydrates. ó máa ń padà sí ṣùgbọ́n ọmọ ìyá kan ni wọ́n. They are the same family. ọbẹ̀ tó fi ń jẹ náà lèmi náà fi ń jẹun You omi eat mo mi food, àbí you bẹ́ẹ̀ drink water, kọ́ I drink water. ọ̀níyàwó mo níyàwó You have wife, mo I níyà have. ọ̀níyà I have lábúrò, mother, you lábúrò. have. I have Àbí- followers, ìyàwó mi lára ilé younger brother, èmi náà lára ilé and family tó oníkálukú ní members as well. ìjẹ́jọ́jọ́ yí wa ká Something surrounded us kúrò lédè as bíbélì well. àjọjọ́ fi àìlera yí You wa are ká. surrounded by infirmity. èmi náà ní jàkadì tèmi tí mò ń bá I jà have my own wọ́n ràn mí challenge. lọ́wọ́ Brother cannot help me. ọlọ́run àbá òsì. God will help you. mo níwà kan bó ṣe wà yìí I have a particular character. mi ò sọ fún yàn pé mi ò ní I will not tell anyone that I don't mi have ò sọ fún yàn something. pé kò lè ṣeé ṣe I will not tell Tó anyone bá that it béèrè is nǹkan lọ́wọ́ possible. mi, If you ask me màá gbàdúrà something, fún ọ. I will pray for you. tó bá press mi jù màá ní sùúrù ọlọ́run á dá sọ̀rọ̀ rẹ̀ If you press me so much, I will nǹkan tell you tọ́lọ́run bá to, fún mi lórí ọ̀fẹ́ láti ṣe to calm down. màá ṣe ṣùgbọ́n mi Whatever ò lérí o. God, whatever I have the grace to do, I will do it. torí mi ò lè lérí Because n bá ti lérí màá múṣẹ́. I can't brag or promise. ẹnìkan pè mí lẹ́yìn sometimes last month mo há ó dẹ̀ Someone jẹ́ called kí mo me fẹ́ràn gan
last month. àkókò tó pè mí No tó money. nira. The time he called me, nothing. ó pè mo miss call ẹ̀ mo wá rí text message. I received his text mo message. ṣe rí text message yẹn ní call ẹ̀ mi ò tí ka text message call ẹ̀ tó wọlé. He called back again. mo ní mo rí text message ó ní kí n kà kíákíá. He said I should read it quickly. mo á ní mi àkà gbà mo wá kà tán ó tún pè mí padà mo ní mo ti kà mo lọ́lọ́run á ṣe. I said God will do it. mi ò ní mo fẹ́ ṣe nǹkan kan I didn't say I mo will ní do màá it. ronú lé lórí màá dẹ̀ gbàdúrà lé lórí. I said I will think about it and kò pray sí about it. kẹ́kẹ́ lọ́wọ́ mi. I have nothing. mo ní màá ronú lé lórí I will think màá about dẹ̀ it gbàdúrà lé and lórí. pray about it. gbàmọ́dẹ̀ gbàdúrà lé lórí When I prayed kò lè concerning jóná ọlọ́run dá owó kan sí mi lápò soon, I got mi ò something. tí ẹ̀ ronú nǹkan mi. I don't even mo think dẹ̀ of bẹ̀rẹ̀ any other àkáǹtì nọ́mbà thing. ẹ̀ mo dẹ̀ lọ dá sí. And I send the change ṣé to àwọn pé mi him. ò lérí fún. You know, I tọ́lọ́run didn't bá fún promise. mi ṣé mo lè dá sí. If God didn't give èmi me, tó dẹ̀ wá I bá have to do mi it. ò ní kẹ́kẹ́. And I Kí ni have mo fẹ́? nothing when he called me. kò sí kẹ́kẹ́ Nothing. kò sí kẹ́kẹ́ tó bá mi mọ́jú. tó ìgbà míì wàá máa wẹ lómi At lókè times, you'll be looking wàá at rò some pé owó wà people lọ́wọ́ ẹ̀ tí ò ní kẹ́kẹ́ thinking they have money tí ò ní kẹ́kẹ́. and they have nothing. ìyẹn tiẹ̀ máa ń pọ̀ That bọ̀dá mi is kẹ́ lọ́dọ̀ common. mi ń gbà kan One of my ó sì brothers lọ́dọ̀ came mi to ó me dé sometime. ọkàn ẹ̀ balẹ̀. He came to me and he calmed down. ìgbà tí ayé bẹ́ǹsì ni bẹ́ǹsì mò ń gùn gbà yẹn I bẹ́ǹsì was ni still dẹ́ dúró using pàápàá my Mercedes Benz then. ọlọ́run dẹ́ ìyàwó mi tó wà lẹ́nu iṣẹ́ ìjọba ọbẹ̀ wà While I ní was still working there, ọbẹ̀ wà ní. food at èmi home. bó lẹ̀ ṣe ń wò mí obìnrin tó máa dáná jù mí á try á try dáadáa á try. Any woman that will beat me in terms of food, we try. ẹnìkan ń béèrè ìyàwó mi ni wọ́n béèrè lọ́wọ́ òun torí ibi tó wà lálẹ́ àná mo ti jí láàárọ̀ mo ti pò kọ́ lọ́ọ̀ba wọn lẹ́nìkan sọ pé ṣé ìta ló máa bá dádì pò kọ́ abá mi pò kọ́ mo lẹ́nu èmi abá mi pò kọ́ ẹ̀kọ́ wa jẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá ṣe pé ìgbà tí ara ṣe kínní máa gún náà jáda máa tẹ̀ mọ́dọ̀ kí má ṣe àfagún mo ṣe gbọ́ sí kíṣìnì nìyẹn mo ti tẹ̀bà I prepare eba. mo dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ mo bu ọbẹ̀ fún ó jẹun I give him food. ọlọ́lọ́hún ṣeun ọlọ́jọ́ wo lòun ti jẹun ọbẹ̀ mọ́. Thank God. bọ̀dá mi dáadáa ni o He was my close brother, oníjọ́ wo ló ti jẹ ọbẹ̀ mọ́ ó dẹ̀ nídìí owó and he need money. mo ní bọ̀dá I said, mo brother, ló ń jẹ́ wà ní I have food. wà náírà lákòókò òótọ́ dẹ̀ ni ó ń jẹ́ wà ní iṣu wà ní tó bá fẹ́ jẹ yẹn lọ́jọ́ yẹn nígbà rẹ̀ ni gun ajé yẹn oúnjẹ wà ní ráì gbogbo oúnjẹ téèyàn ọtọmọ yẹn lè jẹ wà ní bẹ́ẹ̀ mi ò ní nǹkan kan sáàkó epo wà nù mọ́tò mi tí mo máa gbé lọ bible study kò tiẹ̀ sí ni ìgbà tí ó dẹ̀ ṣe tán tó jẹun tó ní kí n gbéhùn dé ọ̀dọ̀ ọmọ òun kò tẹ̀ tí ní kí n gbéhùn gan mo ti mú kọ́kọ́rọ́ mọ́tò mi torí epo wà ń bẹ̀. He said I should mo ti gbé convey sínú mọ́tò him to àádébẹ̀ àbọ̀ son or epo dé daughter. wọ́n tó báyìí ń gbà yẹn. The fuel is mi ò rí available. mi ò tiẹ̀ rí sísìkì ní kó gbà mi ò níní I was mi ò níní unable to give mi ò him níní kí ṣe pé anything. mo fi ṣàwọn tún bá ní Because I don't mi ò have. lè ṣe kí n má fún torí ẹ̀gbọ́n mi ni. I will give to him if I have, but I have nothing. mi ò at níní home. kò ṣe Don't pé have bóyá mo anything. ń ní síbì kan mi ò ní síbì Know kankan that I kept it somewhere. tó o lè há You can who? àwọn tó lè ràn ọ́ lọ́wọ́ ọ̀nà pé Those who can ó help ti you. kódà ó those who help the lóògùn who. oògùn òṣìṣẹ́ You have used ó ṣe time gbàwẹ̀ àwẹ̀ ò for dáhùn. drugs. ó fomi àdúrà omi àdúrà ò gbé kankan jáde ó ti mu òróró àtọyìn kò ṣiṣẹ́. Anointing oil, water to no avail. ó máa yẹ odò tó tẹ̀wẹ̀ odò àṣeyọrí odò àṣeyọrí odò tèmi tán Back, tí ọ̀nà sáà dí. even with that, road block. a parí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ The word tó jẹ́ kí ọ̀tá jẹ́ ọ́ a that parí made ẹ̀fọ́ tó enemy to jẹ́ sùn. consume you was ended ìkórìtà in tí ọ̀nà Christ. pe yẹn
ìbẹ̀rẹ̀ àṣeyọrí rẹ ayé rẹ yóò yí padà ó dèbò tí àṣeyọrí ó dèbò tí àṣeyọrí tó bá rí bẹ́ẹ̀ jẹ́ kí n fún ẹ ní ìṣẹ́jú méjì. Let me give you just lórí ẹsẹ̀ rẹ. rise up on your feet. ṣé orúkọ Jésù Call rẹ the name mẹ́ta of Jesus. ṣé mo dé ibi tí ọ̀nà ti pẹ́ I've come to bí ò lè rán ara mi but lọ́wọ́ I can't help myself. kò sólùrànlọ́wọ́ kò sẹ́ni bọ̀ No helper, no Jésù mo pè ọ́ wọlé Jesus, I call you jẹ́ sọ̀rọ̀ ayé mi intervene in my jẹ́ case. sọ̀rọ̀ ayé mi Intervene in my jẹ́ case. sọ̀rọ̀ ayé mi Intervene in my jẹ́ case. sọ̀rọ̀ ayé mi Intervene in my jẹ́ sọ̀rọ̀ case. ayé mi Intervene in my jẹ́ case. sọ̀rọ̀ ayé mi Intervene in my jẹ́ sọ̀rọ̀ case. ayé mi bàbá Intervene in my case. jẹ́ sọ̀rọ̀ ayé mi bàbá Intervene kó in my gbébi case. débi tí àṣeyọrí Take me gbébi to the débi point of tí àṣeyọrí Take me to the shore of olúwa mi success. ò lè ràn mí lọ́wọ́ I can't help ojú ti myself. owó ojú ti ọmọ Money is ènìyàn. shame, even men are in shame now. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we Gbogbo pray. àwọn tó wojú ẹ lálẹ́ All yìí. those who are looking unto you, Bí o ṣe nawọ́ ìgbàlà sí Jónà. stretch Bí forth. o ṣe nawọ́ ìgbàlà sí Jésù nínú ọ̀gbun nínú òkùnkùn. Nawọ́ ìgbàlà sí wọn. Stretch forth the hand of salvation. Nawọ́ ìgbàlà sí wọn. Stretch forth the hand of salvation Alágbára to gíga them. nawọ́ ìgbàlà sí wọn. Stretch forth the hand of salvation to Sọ̀mọ́lẹ̀ sí them. ayé. Oh, stretch your life Sọ̀mọ́lẹ̀ sí down in ayé. their life. Stretch your life Bí o ṣe down fa in their Jónà life. gòkè fa wọn sókè. Drop them off in the name of Jesus. Tó wọn débò tí àṣeyọrí. Amen. Òní jẹ́ ìbẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ọ̀tún. Òní jẹ́ ìbẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ọ̀tún. Tí ayé yín bẹ̀rẹ̀ sí yí padà sí rere. Bí orúkọ Jésù kí ayé yín kó yí padà sí rere. Àkọọ́lẹ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára. Àkọọ́lẹ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára. Torí ẹ ti dì mọ́ Jésù. Because you please Sọ pé Jésù mo dì mọ́. Mo dì mọ́ orúkọ rẹ̀. Mo dì mọ́ ẹ̀jẹ̀ rẹ̀. Mo dì mọ́ orúkọ rẹ̀. Mo dì mọ́ ẹ̀jẹ̀ rẹ̀. Mo dì mọ́ orúkọ rẹ̀. Mo dì mọ́ ẹ̀jẹ̀ rẹ̀. I cleave to your name. Nítorí bẹ́ẹ̀ bàbá. For this reason, Father, Wọ́n jẹ́wọ́ pé ìwọ lolúwa. confess that you are the Lord. Ẹ ó díẹ̀ àbújá àṣeyọrí. You will go to the shore of Lónìí your ìbẹ̀rẹ̀ ohun tuntun. Today, Lónìí ìbẹ̀rẹ̀ ohun tuntun. Àkọọ́lẹ̀ Ọlọ́run kó máa ṣẹ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ní kẹ́ wá ṣe láyé lẹ̀ ó ṣe. purpose of God for your life. Ẹ ní ṣerú ènìyàn. Ẹ ò ní ṣerú òṣù. You will not be a slave to Satan. Kó bẹ̀rẹ̀ sí ń dà fún mi. It will be well with you. Ní orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Jókòó kí n parí ẹ̀kọ́. Sit down. Kókó kan ni mo máa lò. We use just one Kókó point. yẹn àkórí yẹn náà ni mo máa fi parí ẹ̀kọ́. Torí ayé ẹ̀ ti yí padà. Because your life has been transformed already. Lálẹ́ yìí. This evening, Ìbẹ̀rù máa bá gbogbo ọ̀tá rẹ pátápátá. all your enemy will be terrified. Kí mo máa pè é o. Ìbẹ̀rù á bá gbogbo ọ̀tá mi pátápátá. Jẹ́ kí n lo ẹsẹ̀ kan alẹ́ tilẹ̀. Pàdé mi lọ́jọ́ mẹ́jọ àbí ọ̀la. Pàdé mi lọ́la. Àárọ̀ Sunday ni mo rò pé mo wà. Dáníẹ́lì orí ìkarùn-ún. Daniel Wàá rí bàbá ṣẹ̀rùbà wọ́n níbẹ̀ yẹn. say be terrified. Bàbá ṣẹ̀rùbà wọ́n. Tí a bá ti kọ ọ̀rọ̀ Ọlọ́run sínú ọkẹ́. When the word of God Tí is ẹ̀jẹ̀ Jésù tí a fi kọ ọ̀rọ̀ Ọlọ́run sínú ọkẹ́. and the blood of Jesus is used to write the word Èsì of tó God bá in ka your heart. lẹ́tà yẹn. Any Satan that read that letter Ilẹ̀ ló ń lọ. is going down. Ọ̀tá tó bá ti kà á. If Ilẹ̀ ló ń lọ. any enemy read that letter, they are going down. Daniel chapter 5. Daniel Ọlọ́run kọ̀wé kan sí ọba kan. God wrote Ọba kan tó ń halẹ̀. a particular case. Ẹsẹ̀ karùn-ún sí ìkẹfà péré. Yes. Ní wákàtí kan Why náà Ní wákàtí kan náà. ní àwọn ìka owó ènìyàn kan
jáde wá. ìka ọwọ́ èèyàn kan jáde wá. A sì kọ̀wé sára ẹfun ògiri níwájú ọ̀pá fìtílà ní ààfin ọba. akọ̀wé sára ògiri níwájú ọ̀pá fìtílà láàfin ọba. Ọba sì rí ọwọ́ tí ó kọ̀wé náà. ọba rí ọwọ́ tí ó ṣe kéne. Tí ó kọ̀wé náà. kẹ́ ẹ rí ìwé tí a kọ tá a bá ti kọ orúkọ rẹ sínú ìwé yìí tí ẹ̀jẹ̀ Jésù kọ orúkọ sọ́kàn rẹ báyìí ọba tó ń jẹ ó léyìn àárí wàhálà bá kí ló ṣẹlẹ̀ sí ọba nígbà tó rí. Nígbà náà ni ojú ọba yí padà. bẹ́ẹ̀ ṣẹ̀rùbà wọn bàbá ṣẹ̀rù ti ṣẹ̀rùbà yẹ. Ìrònú rẹ̀ sì dààmú rẹ̀. ìdààmú bọ́tà ẹ̀ lálẹ́ yìí. pé o gba Jésù èmi yóò kọ òfin mi sínú yín inú wọn lèmi yóò kọ ọ̀rọ̀ mi sí ìka Ọlọ́run náà tó kọ òfin Mósè ìka Ọlọ́run yẹn la máa fi kọ́ sí òkè àyà rẹ sínú ọkàn ẹran máa bọ̀ lókè ìmọ̀ ẹ̀bẹ̀ láti ń ṣẹ̀kọ́ ní ojú gbogbo ẹ̀ níta bẹ̀ láti ń ṣẹ̀kọ́ àkọ́ sí òkè àyà rẹ báyìí pẹ̀lú ìka Ọlọ́run sínú ọkàn ẹran bàbá ti kọ́ síbẹ̀ gbogbo àwọn ọ̀tá tó ti lóòní lọ sílẹ̀ tó bá ti rí inú wọn á gbòpọ̀ inú wọn á gbòpọ̀ inú wọn á gbòpọ̀ inú wọn á gbòpọ̀. Kí ni ló ṣẹlẹ̀ sí ọba kábíyèsí? Nígbà náà ni ojú ọba yí padà. Ìdájọ́ ayé. A fẹ́ yọ owó ọmọ aládé kúrò lọ́rọ̀ rẹ̀. Bí mo ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn, nísìnyí ni ìdájọ́ ayé. Nísìnyí la máa lé jáde. A fẹ́ lé ètù jáde. A fẹ́ lé ọ̀tá jáde nínú ilé rẹ̀. Tó ìdààmú máa bá ikú ló máa gbé sọ̀nà. Ṣé Bíbélì ò yé ẹ díẹ̀? Don't you understand the Bible now? Ó yá. Ìrònú rẹ̀ sì dààmú rẹ̀. Tó bẹ́ẹ̀ tí àmù rẹ̀ gbà rẹ̀ tú. Agbára rẹ̀ bọ́. Èébú bẹ́ẹ̀ méjèèjì sí. Ó lọ Amẹ́ríkà ni mi ò kánjú bí mi ò ká tán màá máa lọ lé màá ní kẹ́kọ̀ọ́ àdé mi lọ́la. Ìrònú rẹ̀ bàjẹ́. Àmùrè ẹgbẹ́ rẹ̀ ṣe kẹ́ni. Even his girdle was loose. Agbára n tó fi ṣagbára bọ́. What he used as ó bọ́ lọ́wọ́ ọ̀tá lálẹ́ lórí ọ̀rọ̀. Bọ́bẹ́ èso ò ní rí nǹkan mú nínú ayé. Agbára ti bọ́ lọ́wọ́ rẹ̀. Agbára ti bọ́ lọ́wọ́ ọ̀tá. Agbára ti bọ́ lọ́wọ́ ìsìn. Agbára ti bọ́ lọ́wọ́ ọ̀tá. Ọ̀tá ò lè jẹ lórí ọ̀rọ̀ mi mọ́. Shout hallelujah. Bíbélì ni mo kà. Bàbá wa Paul Mark mẹ̀kọ́ o. Ó ní ó ti pa ikú. Irú ikú tó máa kú yìí. Láti ilé ọ̀tá jáde, ó ti gba ikú, ó gba agbára lọ́wọ́ ẹni tó gbé. Èyí yìí ni àmùrè èṣù ti tú sọ bẹ́ẹ̀ àmùrè rẹ̀ ti tú. Àmùrè rẹ̀ ti tú. Àmùrè rẹ̀ ti tú. Hallelujah. Ìgbà táwọn rẹ̀ tú kí ló ṣẹlẹ̀ arábìnrin. When the garden was loose, what happened? Ó yá. Èékúsẹ̀ méjèèjì sì ń lu ara wọn. Arábìnrin gbàdúrà lánàá nígbà tí àmùrè rẹ̀ tú ó bẹ̀rẹ̀ sí ní jó ẹsẹ̀ rẹ̀ mi lùlù bẹ́ẹ̀ kéréké jẹ. Alámà ó nalẹ̀ straight. Ìjókè máa. Wọ́n ti di láéláé. Jésù ló ṣàdókò. Ọ̀pá mi sì máa jọ̀dọ̀. Alágbára ńlá ló mọ̀ wọ́n lórí wọn. Ẹ̀wọ̀n la fi gbé lọ́wọ́ lọ́kùnrin àti ìlọ́wọ́. Òun ni àwọn olórí àdáwọ̀. Àìsàn ti bá àwọn títí. Lórí bẹ́ẹ̀. Àpáta ayérayé o ṣé. Thank you. O ṣé fún agbára àjíǹde. O ṣé fún ikú oró rẹ o. Ó ṣe ìdájọ́ ayé. Olóòṣì jáde. Ó fẹ́ dẹ́dún arinlẹ̀.
ẹ tẹ ejò mọ́lẹ̀. You tread upon snakes. ẹ tẹ àkéékèé mọ́lẹ̀. Walk upon scorpions. ẹ máa rìn lórí gbogbo agbára You ọ̀tá. will walk upon the power of ẹyọkàn heaven. ní rí yín gbèsè. None will thereby hold. lónìí ìbẹ̀rẹ̀ àṣeyọrí. Today is the beginning. láti òní ìbẹ̀rẹ̀ ìṣẹ́gun. Amen. jẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa. Grace of our Lord Jesus ẹ ti Christ. Ọlọ́run. Lord of God. ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́. Amen. kó máa bá yín lọ. àmì mẹ́ta tó kanlẹ̀. hallelujah. ẹ jẹ́ máa tún àga wa dáadáa o. Please help us to pack those benches.